once again that you counted us worthy. Ìwọ Kristi ìyè wa. You Christ are life. O tún fún wa ní ìyè lónìí. You gave us life today. Yàtọ̀ sí ìyè ayérayé tó fi tẹ́ wa lọ́rùn. Apart from the eternal life that you gave us as gifts. A lè gbọ́ wà ní gbẹ́sẹ̀ tá a tún wá síwájú yín láti wá jọ́sìn. That we are here and early as we come for worship in your presence. Olóò máa rán ẹ̀mí mímọ́ tó máa kọ́ wa. You say you will send your Holy Spirit that will instruct or teach us. Tó máa rán wa létí ohun tó ti kọjá. That will remind us of everything that has passed. Tó máa sọ ohun tó ń bọ̀ fún wa. And will tell us what is to come. Tó máa tu àwọn tí ọkàn wọn bàjẹ́ tá a tù wọ́n nínú. That will refresh the sad souls. Ẹ̀mí mímọ́ náà ló ń gbénú ọkàn wa. It is this Holy Spirit that abides in us. Ó ti sọ̀kalẹ̀ sínú ìjọ. It has come down into the church. Láti bá gbogbo ọkàn pàdé ní alẹ́ yìí. To encounter and meet every soul tonight. Àwọn tó bá rẹ̀ fún wọn lókun. Those that were sick or weary, give them strength. Àwọn tójú wọn dàrú tàmọ́lẹ̀ sí ọkàn. Those that are confused, illuminate their hearts. Ìwọ olùtùnú tù wá nínú. You the comforter, comfort us. Fi ayọ̀ kún ọkàn wa. Fill us with your joy. Kí a fayọ̀ padà lọ́lé. Let's go back home with Ní orúkọ joy. Jésù Olúwa wa ní agbára àdúrà. In Jesus Christ's name we have prayed. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. We are Lórí iṣẹ́ rere láìsí àṣehàn. continuing in our message or teaching which says good works without ostentation. A ti wo ìtọrẹ àánú. We have examined gifts, almsgiving. Bí a ṣe lè ṣe ìtọrẹ àánú láì ṣe àṣehàn. How we can give our alms without ostentation. Àdúrà láì sí àṣehàn là ń gbé yẹ̀wò. It is prayer without ostentation that we are examining right now. Ìgbà tí Jésù olùgbàlà ṣe àpẹẹrẹ bí àwọn kèfèrí tàbí àwọn abọ̀rìṣà ṣe máa ń gbàdúrà pẹ̀lú àṣehàn. When Jesus Christ was teaching us about how the Gentiles or the idolaters were praying with ostentation. Tó ní ká má ṣe bí ète wọn. And he said we shouldn't do as they did. Ìgbà ló wá fi àpẹẹrẹ lélẹ̀. Then he gave us examples. Ó wá fi ìlànà lélẹ̀ pé ẹ̀yin ọmọlẹ́yìn o báyìí ni kí ẹ ṣe máa gbàdúrà. And he gave us the principle on how to pray, that you disciples, this is the manner you should pray. A ti tẹnumọ́ ní ọ̀pọ̀ ìgbà á tún máa rán wa létí. We've emphasized it many times and we will keep on reminding ourselves. Ìlànà bí a ṣe ń gbàdúrà ni Jésù kọ́ wa. The principles on how to pray is what Jesus taught us. Kò ń ṣe pé kí a kọ́ ìlànà yìí sórí kí a wá máa kà á. Not that we should learn it offhand. Àdúrà ni Jésù fẹ́ ká gbà. Jesus wanted us to pray. Ibi tí a bá ẹ̀kọ́ yẹn dé láì fi ọ̀pá pọ̀ ọlọ́pọ̀ ejò. Where we are, without much ado. Ẹsẹ̀ ìkẹtàlá ni a bá orí kẹfà Matthew dé ibẹ̀ là ń lọ sí. We are in verse 13, chapter 6. Ṣùgbọ́n kí n tó débẹ̀ ìfáàrà kékeré tí ó wà níwèé ọwọ́ wa. Now, the introduction. Àdúrà ṣe pàtàkì nínú ìrẹ́pọ̀ ọmọ ènìyàn pẹ̀lú Ọlọ́run. Prayer is so vital in our relationship with God. Àpọ́stélì wa Paul. Our apostle Paul. Ó ní kí a máa gbàdúrà láìsinmi gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Tẹsalóníkà kínní orí ìkarùn-ún ẹsẹ̀ kẹtàdínlógún. Says we should keep on praying. Ká gbàdúrà láìsàárẹ̀. Without ceasing. Ọkùnrin kan orúkọ rẹ̀ ń jẹ́ Bob Gass. One man who kọ̀wé kan wọ́n ń pe orúkọ ìwé yẹn ní The Word for Today, a devotional book ní tán fi ń tẹ̀yàn lè kà lójoojúmọ́. One man whose name is Bob Gass. Àjùmọ̀ká ojoojúmọ́. Yes. In The Word for Today. Ó ní àwọn lẹ́tà tí Paul kọ pé ẹ̀bẹ̀ fún àdúrà nínú àwọn lẹ́tà yẹn ó pọ̀ ju pé kó máa pàrọwà sáwọn ọmọ ìjọ kan fi owó ránṣẹ́ tàbí kan tù ú lára tàbí kan tù ú nínú ọ̀rọ̀ ẹ̀bẹ̀ àdúrà ló pọ̀ jù nínú ìwé rẹ̀. This man says Paul's letters contain more requests for prayer than they do appeal for money or comfort. Ó tún tẹ̀síwájú ó ní kí a wo àpẹẹrẹ Jésù Olúwa.
he continued by saying that we should consider the examples of ó ní Jesus. yóò jí ní ìdájí kójú ó tó mọ́ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Mark orí kìíní verse 35 tí gbogbo wa mọ̀. That Ó he will jí rise láàárọ̀ up. kójú ó tó mọ́ He láti gbàdúrà. will rise up early before dawn to pray. ẹ ti ẹ̀jẹ̀ kásáré kà yẹn. Let's quickly read that. 1:35. Mark chapter 1. kí n má rò pé gbogbo wa ló mọ̀ pé Jésù máa ń jí gbàdúrà. Mark chapter 1 verse 35. Ó sì dìde ní òwúrọ̀ Ó dìde ní òwúrọ̀ kí ilẹ̀ tó mọ́. kí ilẹ̀ tó mọ́. Ó sì jáde lọ sí ibi ìjù kan. Bẹ́ẹ̀ni ẹ̀rí bẹ́ẹ̀ yẹn kí ló lọ ṣe ń bẹ̀. Níbẹ̀ ni ó sì ń gbàdúrà. While it was still night, way before dawn, he got up and went out to a secluded spot and prayed. So ẹ̀rí bẹ́ẹ̀ yẹn pé kílẹ̀ ó tó mọ́ ni lọ́wọ́ ìdájí. That is before dawn. Gbogbo ìgbé ayé Jésù ló fi ṣe àpẹẹrẹ fún wa. His lifestyle was an Ọkùnrin yìí ní example to us. ojú Jésù òyì kó dín kó má gbàdúrà pé ìgbà míì á lé àwọn èèyàn lọ kán fi gáfárà fóun kóun ríbi gbàdúrà. That Jesus was never busy to pray. Sometimes he would send people away in order to pray. Mátíù orí ìkẹrìnlá Matthew chapter 14. ẹsẹ̀ ìkẹtàlélógún ẹ ṣe gáfárà o ẹ jẹ́ kí n bọ́ lọ́rùn sọ̀rọ̀ ẹ̀yin ṣe máa lọ náà. Just excuse me. ẹ sáré wò ojú Go ẹ̀ kó dín. away in order to talk to the ìyẹn Father. túmọ̀ sí pé a lè máa dájú ká tó gbàdúrà ká tó máa jọ́ lọ sí ká tó máa fojú lé ìgboro a tún lè ṣe gáfárà fáwọn ènìyàn káwọn èèyàn ṣe gáfárà fún wa káríbi bọ́ lọ́rùn sọ̀rọ̀ ẹ sáré kà á. Which means we nígbà should. tí ó sì tú ìjọ ènìyàn ká tán ẹ gbọ́ ẹ̀ kí náà ló ṣe. ó tú ìjọ ènìyàn ká ẹ ṣe gáfárà fún mi verse 14 verse chapter 14 Matthew 14 verse 23. Yes. ó gun orí òkè lọ Bẹ́ẹ̀ni òun nìkan bẹ́ẹ̀ni láti gbàdúrà. jẹ́ kó yìnbó ká jáde. And when he had sent the multitudes away, Sending them away, dismissing the multitude. he went up on the mountain by himself to pray. Hello, nínú àárín náà nínú àníkà yẹn Luke orí kẹsàn-án verse 28 ọ̀pọ̀ ọ̀gbà ló máa ń nìkan lọ bí tí ó máa kún nìkan. Sometimes he A will lọ go sórí òkè very lọ far gbàdúrà. to mountain top to pray alone, Kó ráyè pẹ̀lú Ọlọ́run. so that he will have chance with So God. ó ti fa yé ara ẹ̀ ṣe àpẹẹrẹ. He has used his lifestyle as example. Kódà ìyẹn ni àkọọ́lẹ̀ Luke fi sọ pé àwọn ọmọlẹ́yìn sọ fún pé Olúwa kọ́ wa bí a ṣe ń gbàdúrà bí Jòhánù ṣe kọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀ à ń rí ọ̀hún gbàdúrà ṣùgbọ́n àwa ò gbàdúrà àmàdúrà àgbà kọ́ wa bí a ṣe ń gba àdúrà. This why Luke wrote it down that the disciples requested Jesus that he should teach them how to pray because we have been seeing you praying. Teach us to pray. So ẹ̀kọ́ àdúrà àwọn ni Jésù wa kọ́ àtàǹkà. So Jesus is now teaching us about prayer. Àwọn ìlànà tá a fi máa gbàdúrà ló kọ́ àtàǹkà. The principles to pray is what he àwa náà taught ti us. rí ìgbé ayé rẹ̀. We have seen his lifestyle. Tí a ká mọ lọ́wọ́ ẹ̀ la ká mọ́ àwọn àpòstélì. What we have seen with Jesus is what we saw in the Ó life ń of wo the apostles. àgbélébù ọkùnrin yẹn ló ń wo àgbélébù níwájú. The man Ó mọ̀ said he pé was ikú ló ń wọ̀ níwájú looking yìí. at the cross Ilé in àdúrà front ló of forí lé. him. That this is death coming up Luke and he had to go 22. to Ẹ jẹ́ ká kà prayer yín. to a Luke particular place to 22 pray. verse 29 to 46 ẹ jẹ́ àsáré kà. Àdúrà ló lọ gbà. Ó rí ìṣòro níwájú àdúrà ló gbà. Táwa náà bá kan Challenges ìṣòro ahead and he tó went yẹ to ká ṣe pray. ó ti fi kọ́ wa. So when we have challenges, he has taught us how to pray. Ẹ sáré wo 29 Luke 22 Bíbélì ń sọ. Luke mo sì yan 29. ìjọba fún yín gẹ́gẹ́ bí bàbá mi ti yàn fún mi Luke 22:29. kí ẹ̀yin kí o lè máa jẹ kí ẹ̀yin kí o sì lè máa mu lórí tábìlì mi ní ìjọba mi Ẹ máa kà lọ. kí ẹ̀yin kí o lè jókòó lórí ìtẹ́ Bẹ́ẹ̀ni. àti kí ẹ̀yin kí o lè máa ṣe ìdájọ́ fún àwọn ẹ̀yà Ísírẹ́lì 12. Olúwa sì wí pé Símíónì Símíónì ṣáà wò ó Sátánì fẹ́ ní ọ kí o lè kù ọ́ bí àlìkámà. Ẹ jẹ́ ká lọ síbi verse 40 torí àkókò pọ̀ níbi tí mo fẹ́ mi ò lè ká gbogbo ẹ̀ tán. Yes. nígbà tí ó wà níbẹ̀ ó wí Ẹbẹ̀ fún láti wọn bí pé 39 ajẹ́kódà. ó sì jáde Ó jáde. ó sì lọ sí ibi iṣẹ́ ó sì lọ bí ìṣe rẹ̀ sí òkè Ólífì Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn ó lọ bí kíni. bí ìṣe rẹ̀ Gbóná ló lọ He sí went to the Mount of Olives as he was accustomed.
àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ lẹ́yìn. And his disciples also followed him. nígbà tí ó wà níbẹ̀ When he came to the place, ó wí fún wọn pé he said to them, ẹ máa gbàdúrà pray kí ẹ̀yin kí ó má ṣe bọ́ sínú ìdẹwò. that you may not enter into temptation. à ń bọ̀ lórí ìyẹn o bí tá à ń lọ lálẹ́ gan ni ẹ máa kà á. ó sì fi wọ́n sílẹ̀ níwọ̀n ìṣọ̀kan ó sì kúnlẹ̀ ó sì ń gbàdúrà. kí náà ló ń And he was withdrawn from them about as ó those fi clothes, àwọn alàgbà and he lẹ̀ knelt down and prayed. ó fi He àwọn left the alábàáṣiṣẹ́pọ̀ elders, he rẹ̀ lẹ̀ left his co-workers. ó wá lọ síwájú. He went to a place. tí ẹ bá ń kabẹ̀ yẹn ẹ rí i pé ìgbà tó máa padà dé kí When làwọn he came alàgbà back, ń ṣe nígbà tó dé. What were the elders doing? ee o They were àwọn sleeping. alàgbà rẹ̀ mí sùn. His elders were sleeping. ó tún jí wọn ó He tún padà lọ woke them ó up tún padà and he wá went bá back. wọn òun náà ni He came wọn. back again. He still saw them sleeping. gbogbo ọ̀rọ̀ tí Jésù ń sọ àti ẹ̀kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin sọ ó fi àdúrà wẹ̀ Jésù fi àdúrà wẹ̀ ń gbogbo tó bá ń jẹ. All the message of Jesus, he used prayer to back it up. máa wo ìwé ọwọ́ ẹ̀ o torí bẹ́ẹ̀ mo ti ń sọ̀rọ̀ ọkùnrin wa parí ẹ̀ wípé ẹni tó bá fẹ́ ṣeun gidi tó bá fẹ́ ṣe nǹkan àṣeyọrí kó gbàdúrà pé o ò lè ṣe nǹkan àṣeyọrí kan láyé láì gbàdúrà. That you can accomplish great things after you've prayed, but nothing tó o great bá gbàdúrà until tán you've prayed. ìyọrí adé láì When you gbàdúrà pray, kò you ní will sí accomplish àṣeyọrí kan. something. If not, without prayer, you cannot accomplish anything. kí a tó máa bá ìkọ́ ẹ lọ Before we eré ẹ̀ bá ní continue, ìṣẹ́jú méjì. bow down into seconds. Olúwa Lord, túnbọ̀ ràn mí lọ́wọ́ tàbí kó ràn help mí me the lọ́wọ́ more of help torí me, kò sọ́nà àbáyọ because there is no way out. mi ò lè dàgbà lọ́pọ̀ ìgbà ó máa ń ni mí lára It's usually difficult for me to pray. kì í ṣàdúrà ìjọ là ń sọ bá àdúrà We are ìwọ not nìkan talking pẹ̀lú about Ọlọ́run the combined prayer of the church, but Olúwa, you ràn mí alone with lọ́wọ́. God. Lord, help ràn mí me. lọ́wọ́ Help me kí n lè dúró lójú òkè ìṣòro that I may be able to àwọn nǹkan stand gidi tó yẹ kí n during ṣe láyé mo fẹ́ challenges. ṣe ṣùgbọ́n ràn mí lọ́wọ́ kí n lè dúró Lord, help níwájú rẹ̀. me to accomplish things and to be steady in your presence. ní orúkọ Jésù Kristi Olúwa wa ní àgbàdúrà. Amen. Mark chapter 6 verse 13 ẹ jẹ́ a sáré kan. Mark 6:13. Mark 6:13 and do not lead us into temptation. What's the Matthew not Mark. Matthew chapter 6 and verse 13. Má sì fà wá sínú ìdẹwò ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì nítorí ìjọba ní tìrẹ. ó ti tó wá. And do not lead us into temptation, but deliver us from the evil one. Thank you. Má fà wá sínú ìdẹwò And do not lead us gbà into wá temptation, lọ́wọ́ bìlísì. but deliver us from evil. ọ̀rọ̀ ìdánwò la fẹ́ sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí. We want to talk about ṣe ṣe temptation kí a gbàdúrà lé lórí. and how important it is to pray kí about ni it. ó ń jẹ́ ìdánwò kí ló ń fa ìdánwò. What actually is meant by temptation? Kí ló What fi is ṣe the pàtàkì? cause? What Kí is ló the fi ṣe cause pàtàkì? of kí a this gbàdúrà lé temptation? lórí. And why is Ìkọ́kọ̀ it alẹ́. significant that we should pray about it? nǹkan tí ẹ̀kọ́ alẹ́ dúró lé lórí nìyí. This is what the message of tonight. kí n kàn Thanks ṣàlàyé God. díẹ̀ gẹ́gẹ́ bí àwọn lẹ́kọ̀ọ́ bíbélì ti fi kọ́ wa pé Just as we've been taught èdè tí wọ́n lò níbí yìí that the language or the wọ́n ní term here, àwọn bàbá onímọ̀ látìnì wọ́n ní èdè tí wọ́n pè ní pé do not suffer us to be led into temptation. má jẹ́ ká fà wá ràn wá lọ́wọ́ ká má fà wá sínú ìdánwò làwọn onímọ̀ látìnì pé ràn wá lọ́wọ́ Ọlọ́run má jẹ́ ká ṣubú sínú ìdánwò. don't let us stumble or fall into temptation. ṣùgbọ́n èdè gíríkì la fi kọ májẹ̀mú tuntun. Greek language was used to Ìyẹn ló write fi wá pé the New Testament. Olúwa Lord, má fà wá don't bring us má fà wá sínú ìdánwò. do not bring us into temptation. now ibi gangan kí lè rò ọkàn bàbá. What is Àkọọ́lẹ̀ yìí ni the pé thought of the Father is kọ́lọ́run jọ̀ọ́ that kó tọ́ ìṣiṣẹ́ wa lónìí bí a ṣe ń jáde lọ. that God should lead us as we are going out. bó ṣe ń mú wa lọ lónìí As you are leading us today, ràn wá lọ́wọ́ ká lanú gbogbo ìdánwò kọjá. help us to stay through all temptations. Thank you very much. ìyẹn ni pé Ọlọ́run ló máa ń tọ́ ìṣiṣẹ́ ènìyàn. That it's God that leads
people the footsteps. Thank you very much. Nínú ìtọ́ni rẹ. It is in your leading or Tọ́ wa lónìí níbi tí à ń Your gbà direction. kọjá yìí. direct us in the way we are passing through. Nígbà tí ìdánwò bá dé lójú ọ̀nà yìí. When we encounter challenges in Mú alánú this journey, ìdánwò kọjá. make us to stay through this À jẹ́ temptation. kí ọ̀rọ̀ ìdánwò kó yé wa dáadáa. I want us to understand Ìyẹn the ni pé nígbà tí a word bá fẹ́ yẹ̀ wá wò tá a bá fẹ́ wo Temptation. ìwà wa. that is whenever Fún we àpẹẹrẹ, are a fẹ́ to the yẹ test ìwà tó wà nínú Joseph wò nígbà tó délé Pọ́ntífárì. When Bóyá ó máa Joseph jalè. was Bóyá ó tó máa jíyàwó oníyàwó gbé. examined pertaining to his conduct Ṣùgbọ́n whether he Ọlọ́run will behave Ọlọ́run there ràn lọ́wọ́. in the house of Potiphar. Ọlọ́run mú lanú ìdánwò kọjá. But God helped him and he made him to stay through that temptation. Torí màmá ṣàlàyé láìpẹ́ ìdánwò máa ń wà láti nígbà míì ó máa ń dá ìgbà míì ó máa ń jẹ́ ti ibi. At times, temptation may be evil. Thank you very much. Nígbà tí wọ́n Ọlọ́run bá mú wa darí wa lọ́jọ́ òní. When you God direct us Ṣé pé today, bóyá Ọlọ́run máa gbé wa síbi tá a ti dẹ́ṣẹ̀. not that Nígbà tí God a will lè lead lórí. us to where we will sin, Tí a bá wọnú wàhálà lọ. but if we enter Ohun tó máa ń into mú any èèyàn dẹ́ṣẹ̀ problem or ó wà trouble, lágọ̀ọ́ ara ọmọ ènìyàn. what makes man to sin is embedded in man. Kí kókó kan kó wọnú ọkàn wa. I want us to Kí a understand ti the gbọ́dọ̀ particular gba point, àdúrà yẹn. so that Èṣù ni ó lè dánwò. that the devil is the Ta ni tempter. olùdánwò? Is the tempter. Èé o. The devil is So the kókó tempter. yẹn gbọ́dọ̀ jẹ́ ká gbàdúrà. So that point should make us to pray. Kódà tọ́lọ́run bá fẹ́ dánwò èèyàn wò sí ló máa rán níṣẹ́. Even whenever God wants to tempt any man, he will send the devil Láti gbé ìwà ara wa jáde láti in mọ order ohun tó wà nínú wa. to know who Èṣù we ni ó lè are. dánwò. It is the devil Ó who wá is the jọ̀ràn tempter. yàn So tí it is onígbàgbọ́ paramount gbàdúrà every pé believer Olúwa to pray lónìí o that Lord ràn mí today, lọ́wọ́ o. help me, Kò ń ṣe pé àní rí ìdánwò rárá. not that we will not experience any temptation, Ṣùgbọ́n ìwọ Ọlọ́run mú mi làjá lónìí. but God help me to stay Kákúkú sọ pé through. Olúwa má jẹ́ kí n ṣubú sínú ìdánwò lónìí. God, well, we could just say it this way that God, don't let me Kákúkú sọ fall pé lónìí into má jẹ́ temptation. ìṣubú sínú ìdánwò lónìí. Today, don't let me Mú mi fall la into temptation. ọjọ́ òní ìjà. Lord, help me to stay through today. Ẹ wo yẹ kí n lo ẹsẹ̀ méjì kan kẹ́ máa pé ìṣúlò ní ìdánwò. Nínú Kọ́ríńtì kínní In orí 1 ìkeje Corinthians ẹsẹ̀ ìkarùn-ún. 7, verse 5. Nígbà tá à ń bá àwọn ọkọ láya ń sọ̀rọ̀. When spouses were Ní tó advised máa mú wọn ṣubú sínú ìdánwò ó wà nínú àgọ́ ara wa. what will make them to fall into temptation is right in their life. Ní It's tẹ́sí a máa lò man. ó wà What nínú devil àgọ́ ara will wa. make use of is embedded in us. Sábà ti ṣí àyè yẹn lẹ̀. Once we give him that chance, Kò sábà ń gbàdúrà lọ́jọ́ Olúwa ràn mí lọ́wọ́ má jẹ́ kí n ṣubú sínú so ìdánwò. when we pray on daily basis that Lord help me, don't let me fall into Ọlọ́run má jẹ́ temptation. kí n fàyè sílẹ̀ fún ìdánwò It lónìí. means that you are praying that God don't let me give chance to Ṣé ìdánwò bá dẹ̀ temptation. wá dé má jẹ́ n ṣubú sínú And ìdánwò. whenever the temptation comes, don't let me fall into Lọ́kọ it. láya nígbà yẹn níbi tá a bá gbà yìí lọ́kọ láya máa ń fi àyè sílẹ̀ fún ìdánwò láti ṣàgbèrè ẹ̀ka orí ìkeje ẹsẹ̀ ìkarùn-ún. ẹ má ṣe fàsẹ́yìn kúrò lọ́dọ̀ ara yín. Tí lọ́kọ láya ò kì í bá wá fọwọ́ kan ara wọn mọ́ tíyàwó ń sá wọgbó tàbí tọkọ ń kiri bọgbó tí ò fọwọ́ kan ìyàwó ó fẹ́ fún olùdánwò láàyè pé kó dán wọn wò ẹ̀ka jáde. If spouses do not give chance to themselves to have relationship, close relationship with each other, such spouses are given chance to the devil. They are given place to the devil. ìdánwò yẹn wà nínú àgọ́ ara wa. That temptation is right in our life. Tọkùnrin bá in ti our gba life. orí ọ̀fẹ́ lọ́jọ́ yẹn But tíyàwó gba orí ọ̀fẹ́ if the lọ́jọ́ yẹn husband receives the yóò grace and fi the wife àyè as sílẹ̀ well, lọ́jọ́ yẹn pé tó and ní do o not give chance tó or ràn ọ́ place lọ́wọ́ lọ́jọ́ for yẹn tó ò fi temptation, àyè sílẹ̀ ẹran ara ẹ ò ní dìde láti lọ ṣe ìfẹ́kùfẹ́ it ẹ̀ka ẹsẹ̀ means yẹn that tán. you will not give Ẹ in má to ṣe your fàsẹ́yìn. to your flesh pleasure. Yes. In order ẹ má ṣe to fàsẹ́yìn kúrò lọ́dọ̀ ara yín. Yes. bí kò ṣe nípa ìfìmọ̀ṣọ̀kan. ẹ̀hẹ́n, kí ẹ̀yin kí ó lè fi ara yín fún ààwẹ̀ àti ẹ̀hẹ́n, àdúrà. ẹ̀hẹ́n, kí ẹ̀yin kí ó sì tún jùmọ̀ pàdé. ẹ̀hẹ́n. kí sátánì kí ó má ṣe dán yín wò. Tana ló máa dán èèyàn wò yẹn o. sátánì. so that Kí lè fi máa lò níbẹ̀ yẹn? nítorí àìmáradúró yín. Kí lè sùn máa lò níbẹ̀ ni ẹ̀yin ọmọ Ọlọ́run. lack of self-control. Ok, ìgbà tí ẹran ara tí tó máa jẹ́ kéèyàn ṣubú sínú When ìfẹ́kùfẹ́ the yẹn flesh- ó wà lágọ̀ọ́ ara.
the flesh Ṣùgbọ́n- that will make somebody to fall into tí ọkọ bá fà sẹ́yìn in us. But if the husband deprived olùdánwò á wọlé himself of his wife, Àní mo ló máa the wọlé. tempter will come in. The Ew. tempter will come in. tí ìyàwó bá fà sẹ́yìn If it's the Ta ló fẹ́ wife wọlé that yẹn? deprived the husband, then olùfẹ́ wọn bá she's dẹ̀ given wọlé tó a gbé place dánwò to the dé tempter. And whenever the ó wá tempter wà ó comes, wá with his arákùnrin temptation. tàbí arábìnrin tí ìdánwò dé bá yẹn then anyone ó wá who's ní ìdí experiencing ó wá ní temptation ìlò ìrànlọ́wọ́ Ọlọ́run will need the help of torí God, ẹran ara rẹ̀ á máa sọ̀rọ̀ because his flesh ẹran ara á máa gbéra will sókè be giving him olùdánwò á máa ní message. wo wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ á máa ti báyìí The tempter will be pushing ṣùgbọ́n tó such bá a ti person. bẹ Ọlọ́run ṣáájú Once he has prayed before pé Olúwa lónìí that Lord today, mọ̀ jẹ́ ìṣubú sínú ìdánwò don't let me fall into temptation. á rí ìrànlọ́wọ́ gbà He will receive help. lónìí Olúwa ẹ̀ rí ìrànlọ́wọ́ gbà. Today you will receive help in ẹ Jesus' tún wo bí name. tí Paul ti jáde sí wa nígbà tó dé Tẹsalóníkà On getting Kẹ́ni, to 1 orí Thessalonians kẹta chapter 3, ẹsẹ̀ ìkarùn-ún verse ó ń 5. sọ̀rọ̀ wàhálà àwọn wàhálà máa ń jẹ́ kí èèyàn fún sínú ìdánwò olùdánwò máa ń lo àwọn ìṣòro kéékèèké. The tempter use little Ẹsẹ̀ problems karùn-ún. or troubles nítorí èyí as temptation. ẹ ti ẹ̀ka látẹsẹ̀ ẹ̀kẹta kébẹ̀ yẹn yé wa ẹ̀ka látẹsẹ̀ ẹ̀kẹta. kí a má ṣe mú ẹnikẹ́ni yẹsẹ̀ nípa wàhálà wọ̀nyí nítorí ẹ̀yin tìkára yín mọ̀ pé a ti yàn wá sínú rẹ̀ nítorí nítòótọ́ nígbà tí àwa wà lọ́dọ̀ yín a ti ń sọ fún yín tẹ́lẹ̀ pé àwa ò rí wàhálà jẹ́ kó yìnbó bá mi sọ. gẹ́gẹ́ bí ó sì ti ṣe tí ẹ̀yin sì mọ̀ nítorí ẹsẹ̀ èyí ẹ̀kẹta yes That no one should be shaken by these afflictions. yes. For you yourselves know that we are appointed to this. ìyẹn ni pé Paul ti kọ́ ìjọ rẹ̀ pé ẹ̀yin ọmọ Paul had Ọlọ́run taught ẹ lè má bá challenges tàbí wàhálà pàdé nínú ìrìn that you àjò. children of God will experience challenges or troubles in your journey. wàhálà wà lára ìrìn àjò wa sọ́run. Trouble or affliction is part of our journey to heaven. Paul ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ yẹn tẹ́lẹ̀. Paul has taught them, ṣùgbọ́n kò dúró lórí ẹ̀kọ́ tó kọ́ wọn nìkan. but kí ni Paul lóun ṣe níbẹ̀ yẹn ẹ máa kà á. yes stop at this, but to continue. Ẹ máa kà. For in fact, we told you before when we were with you Yes. that we will suffer tribulation, just as it happened, Máa kà and á. you know. yes. For this reason, torí ìdí èyí when I could no longer endure it, nígbà tára mi ò gba ìdánwò tẹ̀ ń là á kọjá. I sent to know your faith. mo wá rán èèyàn kan mo rán òjíṣẹ́ Ọlọ́run kan kán lọ ṣèbẹ̀wò sí yín kán lọ wo ibi tí gbàgbọ́ yín wà. Lest by some means the tempter had tempted you. tí wọn ò bá ṣèbẹ̀wò tí àwa ọmọ Ọlọ́run ò bá ń ṣèbẹ̀wò sọ́dọ̀ ara wa tàbí ká máa gbára wa níyànjú at any time lólùdánwò lè ṣe wàhálà tó bá dé bá ẹnikẹ́ni kó gbé ṣubú. The tempter may come with his temptation and make somebody to ẹ stumble wò or mí lójú fall. dáadáa o tí arákùnrin kan bá ti bọ́ sínú ìṣòro If tó ń a la brethren gbogbo wa ló ní went challenge tó a ṣe wà yìí into a temptation, many of us gbogbo wa are ló sì challenges right ẹ now. We nílò all have arákùnrin challenges. ẹ nílò And we arábìnrin. know we need one another. iṣẹ́ tárákùnrin máa ṣe fún ọ ni pé What the brethren will kó do for you kó fẹsẹ̀ ìgbàgbọ́ ẹ múlẹ̀ is to establish your tí mo ní kó faith. ṣe Is to make your faith tí mo ní steady. kó ṣe To establish your faith. nǹkan tí Paul ránṣẹ́ lọ sí. This is why tí Paul has ìgbàgbọ́ yẹn ò said, bá dúró dáadáa if you are wàhálà not tó steady ní in their yẹn faith, if you are not olùdánwò á steady in lò your ó faith, that the affliction or the temptation you have, the tempter will make you olùdánwò suffer. àṣẹkọ́ It will teach you another olùdánwò dẹ̀ lesson. máa lò yẹn ó wà nínú àgọ́ ara rẹ̀ And what the tempter will use is embedded in your Ọlọ́run kọ́ ló body. máa dán ọ wò It is not God that àgọ́ will ara tempt rẹ̀ ló you, máa sọ̀rọ̀ but it is your body ìrírí lá máa sọ̀rọ̀ that will tempt you, and ọgbọ́n your orí à máa experience sọ̀rọ̀ fún ọ and your wisdom will also. ṣùgbọ́n nígbà tí ẹnìkan bá wá dé tó But kí ọ when somebody comes tó and bá kàn ní ká ẹ jẹ́ ká gbàdúrà and just tell us tàbí tó yẹ tell you ẹsẹ̀ to bíbélì pray, méjì láti gbà ọ́ and níyànjú. maybe gives you just 2 verses of the Bible to give you message. Let me repeat this language. You are not sent as ministers to go and condemn people. You are sent to encourage. You are sent to lift up. Are you listening to me? A ò rán wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run láti lọ fún ẹ láti lọ jẹ̀bi fún èèyàn kan, ṣùgbọ́n a rán ọ láti lọ gbé ọkàn dúró láti mú ọkàn Mo ró. gbọ́ ní mo là ń kàwé Jóòbù nílé.
akàtúntò We are lẹ́nu reading ọjọ́ tá mo kàn rí i pé the book of Job. àwọn arákùnrin yẹn That the brothers, those brethren of ó Job, kù díẹ̀ káàtó that they didn't do well. kí mo ló ṣe. They didn't do well. They didn't do Ew. well enough. ká ní pé wọ́n tiẹ̀ bá Jóòbù And tó did ti that. dẹ́ṣẹ̀. They saw Job where he was sinning, kí mi kúkú lè dé Jòhánù orí kẹjọ kan mú where he had ṣíṣe sinned. rẹ̀ pàápàá. And even they saw him and they caught him in that sin. ó yẹ kán ràn lọ́wọ́ jù yẹn lọ. They should have helped him more than that. kẹ́ ẹ mú nìyẹn nínú ẹ̀ṣẹ̀ gan pátápátá kẹ́ ẹ For fẹ́ you discipline ẹ̀. to catch somebody ẹ gbọ́dọ̀ ju ọwọ́ in sí sin, ẹ gbọ́dọ̀ jẹ́ kó rí i pé you a ní should alágbàwí let lọ́dọ̀ him know that we have an advocate Ew. kéèyàn with kan the Father. If dẹ́ṣẹ̀ someone sins, an evil ó ní ìdí sin, discipline ṣùgbọ́n a gbọ́dọ̀ no, jẹ́ kó he tún needs to rí be i pé disciplined, but we should make torí it, èṣù máa tán jẹ. because if not, Ẹ má the devil gbàgbé. will deceive him. nígbà tí wọ́n mú ẹnìkan nínú ìjọ Kọ́ríńtì When somebody Tó ń was bá ìyàwó caught bàbá in rẹ̀ the ṣe, church of wọ́n Corinthians discipline. and he had intercourse, Paul tún láti with the ránṣẹ́ wife of his father, Ẹ and jọ̀ọ́, Paul, he was disciplined. ẹ má and jẹ́ Paul kí had èṣù to rẹ̀ wá say, jẹ́ o don't allow Ẹ gbé bọ́ the ìyẹn devil lọ to o. cheat us. ẹ tó bá rú lọ́kàn sókè pé You kò should sí tell nǹkan him mọ́ o up that it is a ní not alágbàwí definitely. lọ́dọ̀ ọ̀tá ni. We still have our advocate with the Father. so ká tó sọ pé ẹni tí ẹ mú nínú ṣíṣe rẹ̀ You pàápàá know, not to talk about somebody you did not even catch. That ojúṣe wa ni ká. it is a responsibility to ẹ lè rò give pé ẹni yẹn mẹ́kọ̀ọ́ you ojú máa ń might dàrú. think that that person èèyàn máa ń gbàgbé ẹ̀kọ́ versatile ara in máa ń jẹ́ teaching. kéèyàn gbàgbé Sometimes ẹ̀kọ́ tó bá ní the wàhálà. flesh will Are you make us- listening to me? sometimes flesh makes us to Ìyẹn ni forget Paul ń sọ all what pé we are taught. kí This is ìjọ what Paul was kí saying. àwa òjíṣẹ́ Ọlọ́run That tàbá àwọn ọmọ we, children Ọlọ́run of God or children of God, tí a bá ṣèbẹ̀wò nígbà tó yẹ ká we didn't ṣèbẹ̀wò visit tí a bá where fi we pé supposed ẹni yẹn to, náà ti dàgbà tó and nínú we ẹ̀mí thought that that person tí a bá has ní already grown bí mo ṣe wà or yìí. developed in the spirit. mo ti fi jọ́sìn dáadáa lọ́sàn-án yìí mo fi jọ́sìn I worship ojoojúmọ́ ni mo dẹ̀ máa ń lò àwọn Even tọ́lọ́run on daily máa ń basis. rán sí mi Those that people usually send to me ní gbogbo ìkúríta in various junctions láti fẹ́ atẹ́gùn sí mi to nígbà tí ìbárẹ̀ mi to comfort me. tán máa When dìbò mo sì dárúkọ àwọn díẹ̀ nínú àdúrà lọ́sàn-án when I was mo likely tún to fọ́ be mo nílò weary, lè dárúkọ wọn tán I mo ní mo been tún sí mentioned some. ìkúríta I kan could not wàá rìn ẹnìkan pé lọ exhaust fẹ́ their atẹ́gùn sí mention. ọmọdé yìí. But sometimes Olùdánwò God má will bàa send ṣe them to refresh me so that the Ew. center will not have a place. olùdánwò má bàa ṣe kíni. So that the center will not have a place so nítorí náà or chance. kì í ṣe ìyẹn la fi gbọ́dọ̀ gba àdúrà It's not lójoojúmọ́ not because of that pé we Olúwa should pray. mọ̀mọ̀ jẹ́ ìṣubú sínú For ìdánwò this lórí reason, o. we should pray that God don't let me fall into temptation. wàhálà tó o ní lọ́wọ́lọ́wọ́ That challenge that you ẹran have ara right máa now, dìde nígbà tó bá jí the lọ́jọ́ flesh kejì. will stay up o sometimes. bí o ṣe ní fàyè sílẹ̀ fún ìdánwò So ní how you are not ìrànlọ́wọ́ going to Ọlọ́run give a place Are you to listening the to me? center bí need o the help ṣe of ní God. rìn ní gbèrègbèrè ìdánwò o ní ìrànlọ́wọ́ Ọlọ́run. will not walk around temptation, you need the help of ìgbà tí God. ìdánwò náà bá dé bó o ṣe ní That ṣubú o ní temptation ìrànlọ́wọ́ comes, how Ọlọ́run. you ó are jẹ́ not nǹkan going to mẹ́ta fall, you tó o need fi the help gbọ́dọ̀ of God. gbàdúrà pé And Olúwa the three má fà wá reasons sínú enough kí ni for mo you pè to é. pray that God do bìlísì not kọ́ni o bìlísì dijọ́ mi lead us into ọ̀rọ̀ ìdánwò temptation. ni mo wà báyìí lónìí. We are still on the issue of temptation. mo not ní of the o evil ní one. ìrànlọ́wọ́ Ọlọ́run That you need the help of tó o God. bá ti ń jí lójoojúmọ́ Once you wake up every day, pé kí wàhálà tó ń dojú kọ that this ìpèníjà tó ń problem, dojú these kọ challenges you are facing kó má mú ọkọ sí. will not make you to stumble kí mo ní kó má ṣe. or will not make you to go into ta ló error. wà níbi tí ò ní ìpèníjà. Who is there without one challenge or the ta ló lè other? sọ pé òun ní ìpèníjà lọ́jọ́ kankan. Who will say he pé hasn't experienced ìpèníjà any ọjọ́ challenge òní or daily kó má basis? mú mi ṣe kí ni mo pè é. That the challenge of today will not make me to err. kejì o ní ìdí Second one, ìrànlọ́wọ́ Ọlọ́run o nílò ìrànlọ́wọ́ Ọlọ́run that you need the help of God, kó o má fi àyè sílẹ̀ that you will not give a place fún ẹran ara rẹ for your flesh. láti lo ìṣòro rẹ pé kó o lè ṣubú sínú To wàhálà. use your challenge or trouble to fall kákúkú sọ pé ìrànlọ́wọ́ Ọlọ́run tó o fi ní temptation. sílẹ̀kùn That fún the olùdánwò help láti of wọlé. God, that you need the help of God that will not be able to open the door for the center to come in. Are you listening to me? ìkẹta tó bá wá rí ìdánwò gan tó bá wá So if wọnú you now ìdánwò gan have irú this bí temptation, Joseph ti wọnú ìdánwò yẹn àti just kò wọnú like ìdánwò when Joseph went Ew. to temptation, obìnrin ṣíra alẹ̀ fún this woman naked herself. ìdánwò ti dé Temptation has come. ó kú bó ṣe máa yọ
then it remains away ó offensive. kọ Ọlọ́run nìkan níbẹ̀ yẹn tani mo ló kù níbẹ̀ yẹn. It remains only God for him. Ọlọ́run dẹ̀ dá sọ̀rọ̀ rẹ̀ And God intervenes. lórúkọ Jésù Ọlọ́run á dá sọ̀rọ̀ ìwọ náà. God will intervene in your own matter in Jesus' ṣé ẹ wá rí àwọn ìdí tí Jésù fi gbé kalẹ̀ pé Can you see the má fà wá reason sẹ́nu kí ni mo pé that o. Jesus had to give us this principle that God should not lead us into temptation? so àlàyé kékeré yẹn á kí gbogbo nǹkan tí mò ń sọ á jẹ́ kó yé wa bí a ṣe ń bá ẹ̀kọ́ With yẹn. this little illustration, you'll be able to understand, ẹ̀mí mímọ́ yóò bá kọ́ wọrin o. and may the Holy Spirit continue to. Ọlọ́run èyí náà yàn án wò God torí àwọn àdòmíì máa ń túmọ̀ ibi tá a kà jẹ́ pé because some people Ọlọ́run olùdánwò Jacob ní kí ló máa ń mú ìdánwò wá. And James said, what Ẹ is jẹ́ ká sáré kà. about this temptation? Jacob orí ìkíní James chapter 1, ẹsẹ̀ ìkẹtàlá sí ìkẹẹ̀ẹ́dógún James 1. kẹ́mọ̀ pé èṣù ló olùdánwò ẹran ara wa lè sí dẹ̀ máa ń lò. And then the devil usually use our flesh. kí ẹnikẹ́ni tí àdánwò má ṣe wípé kí ẹnikẹ́ni yẹ òyìnbó rẹ̀ ń sọ̀rọ̀. láti ọwọ́ Ọlọ́run kí ẹnikẹ́ni tí àdánwò má ṣe wípé láti ọwọ́ Ọlọ́run lè a ti dán mi wò òun kà nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò yes òun náà kì í sì dán ẹnikẹ́ni wò yes ṣùgbọ́n olúkúlùkù ni à ń dánwò nígbà tí a bá ṣe ọwọ́ ìfẹ́kùfẹ́ ara rẹ̀ fà á lọ tí a sì tàn án jẹ. shout hallelujah. Hallelujah. bóyá ń bèrè fún amplified bible translation. yes ẹ bá a kà ẹsẹ̀ kẹtàlá. yes When tempted, no one should say, yes. God is tempting me. kẹ́nikẹ́ni má ní Ọlọ́run ló ń dán òun wò. For God cannot be tempted by evil, Ọlọ́run ò í dán ẹnikẹ́ni a ò í fi bí dán Ọlọ́run wò. nor does he tempt anyone. Ọlọ́run ò dẹ̀ í fi bí dán ẹnikẹ́ni wò kì í tẹ́ ẹ dán yàn wò. But each one is tempted when by his own evil desire. wọ́n ní ohun tó máa ń mú ìdánwò wá ẹ̀dá ibi tí a ti ìṣẹ́gun tán ẹ̀dá ibi tó tinú Ádámù wá tí a ti ìṣẹ́gun tán tó wà náà wá. He is dragged away and enticed. ẹ̀dá ibi yẹn ló máa fà wá tó máa mú ẹ̀tàn wá bá wa. Then, nígbà náà after desire has conceived, nígbà tí ìfẹ́kúfẹ́ inú wa bá ti lóyún ohun tá a fẹ́ dà ohun tá a fẹ́ ní ohun tá a fẹ́ jẹ nígbà tá a bá ti ń fún lọ́mú mu tá a bá ti ń fún lóúnjẹ ń jẹ tá a bá ti ń pọ́ǹpù ẹ̀ ohun tá a fẹ́ jẹ kí ni mo pè é ohun tá a fẹ́ dà What to eat, ohun tá a fẹ́ ní to become what to tá a be, ti what ń to ronú have. lé lórí ní gbogbo ìgbà. And we were thinking À ń of ronú, a ò it on gbàdúrà. the basis. We are just Tí mo lá ń ṣe. meditating over it, we did not pray. à ń wọ ẹlòmíì à ń plan lórí ohun tá a fẹ́ jẹ We à ń are ronú lórí ohun planning tá a on fẹ́ what ní we want to à ń ronú eat, lórí ohun what tá a we want fẹ́ to dà. have, and what we want to achieve. ìgbà tá a bá ti ń ronú When tí à ń we are kàwé lórí ruminating ẹ̀ on this and we do not pray, tí à ń ṣàṣàrò lórí ẹ̀ and we are tí a fi thinking lé on it, Ọlọ́run lọ́wọ́ and we do not commit tí ẹ rí sin ìrònú wa to God, àṣàrò wa àwọn our nǹkan tá à ń kà thoughts, lórí ẹ̀ à ń fún kinní yẹn ní our kíni o relations, oyún we will Mo now lá be ń ṣe. conceived by those things. à ń pọ́ǹpù ẹ̀ báyìí à ń fi àtẹ́gùn sí tó bá wá yó tán So after that, ojú ẹ̀ á wá ranko. then you will not be able to Give control back to yourself. sin. ìgbà tó bá ti ṣàṣàrò dáadáa After tó the yó meditation and ọkàn á wá you are dé full, ojú ẹ̀ á wá ranko. then you will Ó ti no yó more nìyẹn. be in control of yourself. Júdásì tó jáde àṣàrò ló bá yé Júdásì ó ti ṣàṣàrò lé lórí dáadáa ó ti ronú lé lórí dáadáa He has thought on him. ó ti plan ẹ̀ dáadáa kẹ́ni yẹn ti lóyún He ọjọ́ tó has lóyún already yẹn conceived of that iná thing. ìpàdé ni wọ́n wà They were bí in a èkó meeting wípé ó ti when lóyún tí ọmọdé ìfẹ́ bímọ ó ní ohun tó fẹ́ ṣe èdè kí ló ní kó He ṣe was pregnant and Ó ti what yó. he wants to Ó do ti is lóyún. do it as quickly as possible because he was already pregnant. lórúkọ Jésù ẹ̀ ní lóyún ìkà May you not be pregnant with evil. ẹni bá máa pààyàn á ti máa Anyone wants lóyún to kill would have been tó o bá sọ pé ò ní conceived. kí ẹnìkan mọ́ wàá ti When máa you fọ́ think ìgbà rẹ̀. not with someone Wàá ti again, máa- you would have wàá ti máa conceived plan, it. wàá máa You would have ṣàṣàrò lé lórí. planned it and conceived it. ìkórìíra àṣàrò ní ìwà ìkà Hatred is àṣàrò ní pé òun yóò di àṣàrò ní o bá ti ṣàṣàrò dáadáa lé lórí ipò àfẹ́ oríṣiríṣi tó máa dẹ́rù bà you ọ́ have thought about it. wàá ti then ṣàṣàrò lórí ẹ̀ you would have dáadáa wàá ti planned ronú on it. dáadáa so You would have planned. tó bá ti wá yó After you are Bá- now conceived of bá ń it, fi náà ka bíbélì ò gbọ́ mọ́ no matter how olùdánwò àti rú ọ ní agbára ọkùnrin àti lé o ti lóyún you are already igbó conceived. ló ń lọ yẹn igbó That person has sẹ́wọ̀n pé not ọwọ́ òkà afraid. Júdásì mọ́ No,
At that time, Judas couldn't be gbogbo controlled èdè tá ń lò again. nínú ẹ̀kọ́ yẹn ṣe ló yẹ kó ké pé kọ́nà òun lọ́wọ́ kò gbọ́ràn mọ́ etí ẹ̀ ti lé. He didn't listen or hearken to anything lórúkọ again. Jésù ẹ̀ ní lóyún ibi. May you not be conceived Ẹ̀mí of lóyún pregnant ẹ̀ṣẹ̀. of evil. May you not be mọ́mọ́ lóyún pregnant torí jíjẹ o. of sin. Don't be tó máa conceived. jẹ tó máa lò. What you want to eat, what you tó want to fẹ́ take dà up, tó and fẹ́ what you want tó to rò kó yẹ achieve, kó dà what láyé. you want to become. Bíbélì rẹ̀ ń kọ́ desire bá lóyún tán Bíbélì The sọ̀rọ̀. desire is Give conceived. birth to sin. kí ló wá máa bí? Ẹ̀ṣẹ̀. ó ti bí ẹ̀ṣẹ̀ And sin, tó bá wá bí ẹ̀ṣẹ̀ tán kí ló máa when tó rẹ̀ it jù? is full grown, tẹ̀sẹ̀ náà tó bá ti pọ́ǹpù ẹ̀ dáadáa tó bá ti fi kọ́ra tó yẹ kó wọ́n bá sọ̀rọ̀ tó gbọ́ tẹ́nìyẹn bá tó bá jẹ́ pé òdì ló fẹ́ yàn tó a ti fi kọ́ra dáadáa tá a ti mọ́ ọ lára pé ò lè kí láéláé kankan ò lè pàdé ẹ̀ tó bá ti wá lóyún ẹ̀ tán ikú ló ń kàn ikú. give birth to death. ikú Death. tí àwọn kéṣe lèyàn máa fi kọ́ra It will become part èyàn máa ń of you. fi ìjà kọ́ra You teach yourself to the extent èyàn máa that fi it bí a becomes ṣe ń part of- yodì kọ́ra Sometimes bẹ́ẹ̀ náà ni teach yourself. èyàn máa ń fi ògógóró kọ́ra. Sometimes it may be Kí ni mo pè? alcohol or fight or mo whatever. ti sọ láìpẹ́ yìí I said it. ọmọ tí ò mọ bí àámu tó bá wọn tó mú Someone bí who àná doesn't know how to drink beer. ó gbé mọ́ọ̀tì ó bu mọ́ọ̀tì working lónìí with those ó dọ̀la that àwọn ọ̀rẹ́ ẹ̀ nínú o. So, wọ́n bá bu malt when kọ́ọ̀pù, his friends wọ́n bu are Gouda drinking díẹ̀ beer, they will drink malt. Later, they will dilute it, kò mix mix it ẹ̀ together, pẹ̀lú Gouda mọ́ the beer together with the ó sì malt. wà á mu kìkì Then bú later, he tó will bá now kúrò Gouda develop ò ní ká lára mọ́ only beer. And Tí mo as ní time kò ní goes ṣe. on, he will tí mo not ní be kò ní ṣe be Ẹ̀yin tẹ́ ẹ̀ mú satisfied beer rí. with taking beer alone. Those èyí of tẹ́ ẹ̀ mú you bí that àrí have ìgbà drank tẹ́ ẹ̀ beer kọ́kọ́ mọ before, ìdajì ìgò kí when ló ṣe ṣe you mí drank just half ẹni bó bottle dùn of ní àṣẹ beer, báyìí ìgbà tẹ́ bá tó you fi might practice be ẹ̀ staggering. ìdajì ìgò ní ràn yín mọ́ Later, you tó not bá be yá ìgò kan satisfied. Later, if ìjọ you tẹ́ bá one kọ́kọ́ mú bottle, ìgò kan the bí day akẹ́kọ̀ọ́ wọ́tálẹ̀ you dédé took one bottle, ìgbà tó bá yá maybe kò you ní ràn yín staggered. mọ́ Later, it will not have any effect on you. tó bá yá ìgò méjì ò ní ràn yín mọ́ Then later, 2 bottles tó will bá not ti mú satisfy débi you. ìjọ tó bá mú débi mẹ́ta But when you now drank about ó lè 3, yàgbẹ́ sílé kó bì you may vomit, bẹ́ẹ̀ you tó might bá ti train vomit, yẹn and tó bá ti kọjá mẹ́ta títí wàá fẹ́ máa mu 12 bottles till you get to 12 bottles. kí ni mo pè wàá kàn mú wàá máa ṣeré So it will not have any effect àwa on dàbí you. ìgbà tó bá mú mi It will just be as if you drank you drunk water. jọmọ pé kúlókù tó ń bọ̀ lójú ọ̀nà ni It is there. ẹ o That is bẹ́ẹ̀ coming náà from the ni will of that ẹ rí i person. pé tó bá kọ́kọ́ fẹ́ ṣe kó o má kì í yàn Maybe you just don't want kò to ní drink láìsí it. ara ẹ bẹ́ẹ̀ You tó won't bá ti like ń yourself. practice ẹ But tó ń as practice you ẹ tó bá practice yá to continue kò ní with it, nítumọ̀ later it will not Kò ní have kò any ní ṣe. effect on you. It will not have any pé effect. mi ò dẹ̀ ní dá lóhùn That ẹ̀mí ká kọ́kọ́ bá ọ sọ̀rọ̀ nígbà tó bá dá lóhùn tàbí tó kó dọ́ọ̀jì yẹn kó máa dọ́ọ̀jì yẹn kó máa dọ́ọ̀jì yẹn you are trying tàbí ìjà to hide yourself. pé mo máa ṣe Maybe it is ẹni bá mo fẹ́ ṣe fún ní ṣọ́ọ̀ṣì lónìí mo dẹ̀ máa ṣe fún today, lọ́jà yẹn I lónìí want to wàá show ti ronú you lé lórí that dáadáa day. You would have wàá ti thought ṣe dáadáa wàá ti kọ́ra wàá ti practice it would yẹ have been part of you. so ìgbà tó bá yá bímọ Later it will give birth. ó dàbí ọ̀rẹ́ mi Just like my friend. ó ti kú báyìí o out He of had you died. chamba Out of nígbà the tó ń chamber. kọ́ wa bí èèyàn ṣe máa ń dojú ìjà ọkọ ìsìn When he was teaching Nínú àwọn us ẹ̀kọ́ ẹ̀. how to fight the ó ní devil. nígbà tó wà ní primary school When he was in the primary school, ó ní ọkùnrin kan wà ní class wọn there was a man in ó ló his class. jù wọn lọ ó ló ga jù wọn lọ He was ill. bóyá ló Very àsẹkọndì tall. bóyá primary bóyá ló àsẹkọndì ó ló He hù was. ó ní tó bá when ti he was in school. ó ní kò sẹ́ni tó lè kojú ẹ̀ ní class Nobody could face him. ó ní tẹ́nibọ̀dì bá ti sọ̀rọ̀ á ní If oyún anybody talks, àṣebàjẹ́ just it ó will ló go. wá And bẹ́ẹ̀ sí ronú lérí ọ̀rọ̀ ẹ̀ ó ní dọ́kọ̀ lòún wẹ̀ ní bedroom when he was Ó lóun wá bẹ̀rẹ̀ having sí his ń bath wòran. in the bathroom and he started Ó lóun looking ṣe at báyìí. himself in the mirror. ó wá ń He practice touched yẹ himself, he was ó wá ń practicing. practice yẹ lódìdí bí He ọ̀sẹ̀ was kejì practicing ó lóun wá ń it fọ́ fúnra òun nínú gíláàsì yẹn kò tí ì gba Jésù ọmọdé ni He hasn't received Shambak the you are Shambak, strong you are strong. O lágbára gan. Shambak. kí mo ló ń ṣe He's practicing. ó ń practice yẹ ó ń lóyún ó fẹ́ lóyún ó fẹ́ lóyún ìjà ó fẹ́ lóyún bó ṣe máa dí pẹ̀lú ọkùnrin tó máa ń gbọ́ gbogbo èèyàn ní kíláàsì You want to yẹn challenge that man. ó
ó ń lóyún ẹ̀ lọ́wọ́. He was conceiving ó nígbà tó pẹ́ tó ti ń practice ẹ̀. Later, ó lọ́jọ́ kan ni wọ́n ń dé school. one day ó when ní they bó got ṣe to ń bọ̀ school, as this man was coming, ó ní tó bá tiẹ̀ ní àṣàbẹ̀lẹ̀ ó ní bó ṣe ń bọ̀ lọ́dọ̀ as he was coming to him, ó ní bó ṣe náwó sí báyìí ó ló ń nà lẹ̀ ó ló ń torí ẹ̀ ó ló ń ṣe báyìí ó ní gbogbo ọmọ kíláàsì ké. and the entire ó ní àtọ́jọ́ class yẹn ó ní kò dá gbẹ́lẹ́gbẹ́lẹ́ mú. shouted. Since that time, that person ṣe ẹ̀kọ́ tó ń kọ́ àwa came near him. ó ní And pé the teaching ẹgbẹ́ was, bíbélì káwájú his ẹ teaching máa was wo that ohun tí Ọlọ́run put pè ní the bíbélì scriptures máa fọ before fúnra ẹ you, pé just I am to what tell God you says. that I am pé mo jẹ́ ẹni tí lóyún ọ̀rọ̀ sọ pé tí mo mo ní kó jẹ́. ṣe dípò tẹ́ fi máa lóyún ìjà word of oyún God kí ló máa instead ní of oyún fight. kí ló máa ní so nígbà tí ìṣòro yẹn bá ti dojú ìjà kọ wọ́n wá dìde pé ó gbọ́ ohun tí bíbélì wí ni ó gbọ́ ohun tí bíbélì wí ni. Can't you see what the Bible says ẹ̀kọ́ about tí this ọ̀rẹ́ mi matter? kọ́ wa nìyí. This is what my friend taught us. mo sì kéré nígbà tí mo ka ìwé I was still young mo sì when gbé I jẹ́ ẹ̀rọ tèmi náà fi ń gbé learned the book, mo fi ń and gbélé since that ayé time I've been ṣùgbọ́n ní using ti it. ìjà o mi ò ní lóyún ìjà o And but for mi ò ní fi yẹn issue of kọ́ra fight, I will never practice mi ò ní that. fi kọ́ra bí o ṣe máa ti mi ò ṣe ní dán mi ò ní fi kọ́ra bí mi ò ṣe ní yà kódà tí mo bá ń rí ẹ̀mí kan tó ń bá mi sọ̀rọ̀ pé kí n má kí ọ gbogbo ọ̀sẹ̀ yẹn ojoojúmọ́ màá máa wálé ẹ̀. But that very week, I will make sure I come to your house calculate mo ṣe máa máa every yọ day. pé kí n má kí ọ màá make I'll be sure able to greet bí mi ò lè wálé ẹ̀ màá rí If pé mo I fi fóònù don't come pè to ọ́ your house, I will. màá máa pè ọ́ ṣá torí pé ẹ̀mí kan ti ń sọ fún mi pé kí n lóyún èmi ò ní lóyún òdì ní tèmi o to be mi ò ní conceived lóyún ìjà ní tèmi o. of fight. I will never be conceived fẹ́mi kan of bá sọ fight. fún mi pé ẹnìkan jájẹ́ pé òun ló wà nídìí ọ̀rọ̀ mi Was telling me that someone gbogbo ọ̀sẹ̀ I yẹn wish màá máa gbàdúrà fún bá ẹ̀ ṣe behind máa my dáa. problem. That very week, I will make sure I kí n tí ẹ̀ rí nǹkan burúkú kí n kà mọ́ lọ́wọ́ gbogbo ọ̀sẹ̀ yẹn màá máa fàdúrà ràn lọ́wọ́ torí mi ò ṣe ẹlẹ́dàá ẹ̀ mi ò ṣé mo lè yí padà mi ò lè yí padà náà ó ní wà búburú I can't change it I can never change that. àgbẹ̀fáyé mi lé lọ́wọ́ And my life is not in àbáfáyé his mi hand. lé lọ́wọ́ My life is not in his ẹ o hand. má fà wá sínú Don't lead us into temptation. so èèyàn máa ń lóyún o tó bá ti lóyún You bó bá ti pọ́ǹpù ara ẹ pẹ̀lú àwọn ìwà burúkú tó you fẹ́ dà fún conceive of ẹ o ló máa ń when bí you are ẹ̀ṣẹ̀ conceived o of evil things, tẹ̀ṣẹ̀ you tó bá give tẹ̀ birth sí to sin. tẹ̀ṣẹ̀ lọ And when you conceive ẹ̀ṣẹ̀ ò tètè pa ni sin mo lẹ́ṣẹ̀ ò tètè ṣe sin doesn't kill Ew. like that. kì í tètè pààyàn Kill quickly ó dìgbà tó bá lóyún until it is kódà ẹni tó conceived. mu ògógóró báyìí Someone who takes ẹwọ mọ̀mọ́ kan alcohol, níjọ sí ògógóró ló ń mu ìgbà tó máa dàgbà níbí ṣe ló mí pọ́n bàrí that person ó ti yé eyín mi ò ní Pass sọ́ọ̀tì himself. kí mo ló mi ṣe ìdí ẹ̀ mi jò ògógóró ló ń jò díẹ̀ it is the alcohol. tó bá ń bọ̀ Alcohol. ẹ̀yin ọmọ náà àrùn kẹ́ni tó bá ń That bọ̀ ní person ṣọ́ọ̀ṣì will pass ó máa dínà himself. kò dẹ̀ ṣe kó má mọ̀ And he couldn't do tó bá ń without bọ̀ taking kí mo ló máa ṣe he would just take this alcohol bí èdè pásítọ̀ bí pásítọ̀ just as the time of àwọn ọkùnrin míì irun wọn á ti lọ á ti ṣàǹfù men, á ti dirun òyìnbó their heels, Mo the ló máa rest of their head would have turned to something else. gbogbo yá èdè pásítọ̀ Very sábẹ́ lò ó lójú wọn dàbí ojú ọ̀kẹ́rẹ́ wọ́n fi Their head would kọ́ra have changed. kí mo ní wọ́n like ṣe that wọ́n of, fi kọ́ra ẹjọ́ bush kẹ̀lẹ́ rat. atẹ́gùn akẹ́dẹ̀dẹ́ gbé tá a lulẹ̀ And sometimes it is múná tí the bàbá wind kan that will make him to fall. ẹgbẹ́rì ni mi ò ní sọ púpọ̀ nígbà tó Just púpọ̀ ẹ̀dùn ní àmọ́ one tó man, ti ṣàmọ̀ wá it was a torí Jehovah Witness àmupara ni ọlọ́run ò fẹ́ la jẹ́ that it is kí ni mo pè é heavy drink. and Drinking of too much bí èdè tí mo lò lẹ́ẹ̀kan alcohol. ẹ jọ̀ọ́ What God doesn't want. ẹni tó mu kọ́ọ̀pù kan tí ò sì ṣe Someone who drank tó mu or méjì, took just one cup, tó he manage took two tó and mu managed mẹ́ta it, ìgbà tó and yá drank a three. máa fi kọ́ra títí Sometimes a fi máa later mu it tú will kàtọ̀ become part of him. He will àbí be bẹ́ẹ̀ practicing kọ́ it. a máa fi kọ́ra He will be habit practicing it. training ni amúnẹ́mú He will become a habit habit. táìmù ló máa mọ táìmù àmúpara máa fagùn nígbà tí máa nù tírénì ara ọjọ́ tó When máa this kú man ẹ̀ bá dọ́tà ó fẹ́ kókù díẹ̀ kó délé rẹ̀ ó máa ń kówé ajé has díẹ̀ báyìí become a ó máa ń habit. lọ all the time pé ajé ìrìn ló kó lọ́wọ́ tó ń bọ̀ níbi tó ó ṣubú ká ìfún ẹ tú síta ìfún ẹ When he Ìfún fell ẹ̀. down, his intestine came out. ẹ̀ṣẹ̀ ló pa ìyẹn ò ṣèṣù It was sin that Mo ló killed pa. him, not devil. ẹ̀ṣẹ̀ ò ní pa wá May sin not kill you in má fà Jesus. wá sínú Don't lead us not into ìdánwò wà nù àgọ́ ara rẹ o temptation Ntó o jẹ, in your ntó o lò, flesh. What ntó o what dà. we eat,
what you want to make so a it gbọ́dọ̀ up and gbàdúrà what you want lójoojúmọ́ Jésù ló ní ká máa become gbà or ó. achieve. It is Jesus that told us to pray ẹ every jẹ́ ká wá day. máa tẹ̀síwájú. Let's continue. Mo ní ìdánwò máa ó lè jẹ́ rere ó dẹ̀ lè jẹ́ ibi That the kí ìtumọ̀ ìdánwò lè yé wa. maybe of Mo ti good bọ́ sí or 1A evil to be tempted. Mo ti bọ́ sí 1A. to be tempted. Pé kí là ń pè ní ìdánwò olóyìnbó ló sọ dáadáa torí Yorùbá ò mọ́ mi lẹ́nu púpọ̀. Signifying to try to make trial of and to test ká yẹ ni wò ká dán ni wò ìdánwò ni Yorùbá máa pe gbogbo ẹ̀ o ká ní Yorùbá ọwọ́ ẹ̀ wà ń bẹ̀ 1A kan tẹ̀sí ẹ̀ kan yẹ̀ wò ká gbé lérí wọn. Láti dán wa wò. Ọ̀rọ̀ yẹn ni Gíríkì túmọ̀ sí láti gbìdánwò nǹkan. Kan gbé ìdánwò nǹkan. Láti ṣe ìdánwò. Láti dánwò. Kan yẹ̀ wò èròǹgbà yẹn lè dára èròǹgbà yẹn dẹ̀ lè burú. Shout hallelujah. Hallelujah. Ṣé ẹ èròǹgbà ìdánwò tó dára? The motive could be good or bad. Ìyẹn ni wípé The motive. ìgbà míì Ọlọ́run fẹ́ mọ nǹkan pé nǹkan dáadáa tó wà nú èèyàn kó jáde. God wants to know the good thing embedded in man. Ìgbà míì Ọlọ́run máa fẹ́ rí àṣìṣe ènìyàn kó mọ kó gbé sínú. God wants to know the errors of man or what. Ọlọ́run máa ń ṣe ní àpẹẹrẹ ó ló mú wọn lánú agbègbè kọjá ó fún wọn ní oúnjẹ bútẹ́bútẹ́ He made them kó lè mọ nǹkan tó ṣe kéne. went through the wilderness Ew. and gave them soft food. Kì í ṣe pé ó To fẹ́ know fi pa what wọ́n is ó fẹ́ embedded in kọ̀rẹ́ẹ̀tì them. ẹ̀rọ wọn They wanted to gẹ́gẹ́ bí correct èdè their Jésù errors. olùgbàlà ó ní According to the sense of kí èèyàn kó Jesus, lè mọ̀ pé so that man will ènìyàn know yóò wà that nípa kẹ́ni man will not be pé alone kò ń ṣe la fẹ́ by wá jẹ food láyé alone. torí bẹ́ẹ̀ ló That ti is fún ọ not- lóúnjẹ ẹ̀ẹ̀mejì lọ́jọ́. for food. That was why it gave Oúnjẹ them yẹn á 2 dẹ̀ meals oúnjẹ by day. bútẹ́bútẹ́ And such food will be ṣe ló mọ light. oúnjẹ fún wọn. And you have to measure their Kọ́mọ food. èèyàn lè mọ̀ pé kì í ṣe So oúnjẹ that láwa they will jẹ know that we ní. are not here on earth for food alone. Ọlọ́run máa ń ṣe yẹn lọ́pọ̀ ọgbà. God does that. Nígbà tí Jésù wà láyé When Jesus was alive, nínú Jòhánù orí I kẹfà was on earth. nígbà tí In àwọn John- tó ṣẹ̀kọ́ fáwọn èèyàn tán. After he had taught people, Wọ́n lóun fún ara ẹ̀ mọ ohun tó máa ṣe ṣùgbọ́n ó fẹ́ mọ ohun tó wà ní ọkàn àwọn ọmọ lẹ́yìn nínú knows what he Fílípì. would do. They Jòhánù orí want to kẹfà know what is ẹgbẹ́ in láti their ọ̀sẹ̀ mind. káńtì kẹfà Jòhánù orí kẹfà. John Títúmọ̀ chapter ìdánwò lè 6. yé wa títúmọ̀ ìdánwò lè yé wa mo ń sọ ń bì. John Yes, 6. John 6 verse 5 and 6. ǹjẹ́ Bíbélì Jésù sọ. ti gbé ojú rẹ̀ sókè Yes, tí ó sì rí ọ̀pọ̀ ènìyàn wá sọ́dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni. ó wí fún Fílípì pé níbo ni a ó ti ra àkàrà tí àwọn wọ̀nyí lè jẹ ó sì ṣe èyí láti dán an wò Proof ní English pé ń bẹ̀ yẹn to prove them. nítorí tí òun tìkára rẹ̀ mọ ohun tí òun ó Kí náà ṣe ló ṣe ó mọ ohun tí wọ́n ṣe kí ni o. For he himself knew what he would do. Èdè ìdánwò ní English pè ní proof ń bẹ̀ yẹn. Èdè ìdánwò yìí. Yes. But he said this to prove, test him. Proof. Thank you to test láti mú ohun tó wà nù wọn. To know what is Wọ́n ṣe pé ó kì í ṣe pé tó ṣubú báyìí kò ṣe pé káyé wọn bàjẹ́. Not that they should fall or for their life to be destroyed. Ǹjẹ́ àwọn ọmọdé gbọ́n díẹ̀ jẹ́ kí wọ́n bóyá wọ́n These gbọ́n gan. children, are they wise at all? Nínú Kọ́ríńtì kejì In 2 Corinthians orí ìkẹtàlá chapter 13, ẹsẹ̀ ìkarùn-ún 5 verse. àyẹ̀wò níbẹ̀ yẹn ìdánwò náà ni the same language náà ni wọ́n túmọ̀ sí àyẹ̀wò ẹ yára yín wò ìyẹ̀wò níbẹ̀ ẹ yẹn máa wádìí ara Examine. yín ẹ wádìí ara yín bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́ ìwádìí níbẹ̀ yẹn kò túmọ̀ sí pé ká ṣubú ká wo nǹkan wò ká bojú wẹ̀yìn Not ká that wo we ibi should tí a fall. dé That we should fall. ẹ máa dán ara yín wò From Jẹ́ where ẹ̀yin. we bí are. ẹ̀yin sara ní present. kò mọ ara ẹ jẹ́ yín ká pé kà lóyìnbó ẹ jẹ́ ká kà lóyìnbó. Examine and test and evaluate Evaluation, that is the language. Evaluate yourself. your own self to see whether you are holding to your faith. Gbéra ẹ lérí ìwọ̀n pé ṣe ìgbàgbọ́ ni mo mú ṣe yìí. Evaluate yourself. So If you ìdánwò are nìyẹn. in the faith, À ń wò túmọ̀ ìdánwò that ni. is, we are Nínú ìwé examining the ìfihàn word orí of kejì patience. ẹsẹ̀ ìkejì. Revelation. Nígbà tí Jésù olùgbàlà lórí ìtẹ́ tó ń When bá Jesus ìjọ on the throne, Éfésù sọ̀rọ̀. When he was talking Èmi to mọ the iṣẹ́ church of rẹ. Ephesus, àti làálàá rẹ àti ìfaradà rẹ àti bí ara rẹ kò ti gba àwọn ẹni búburú àti bí ìwọ yìí ti dán àwọn tí ń pe ara wọn ní àpòstélì Ìdánwò níbẹ̀ yẹn báyìí kì í ṣe pé ó gbé wọn Wọn kò kì í tẹ̀sán ṣe náà bẹ́ẹ̀ wọn. wò. Ìdánwò níbí ni wípé
ó fi bíbélì wo àwọn wọ̀nyí pé ìjẹ́ nǹkan táwọn wọ̀nyí ń test ṣe them tó bá bíbélì mu. what these people doing, is it in line or in ó tune sáyẹ̀ with láti mọ̀ the pé Bible? táwọn the wọ̀nyí scriptures? ń tẹ̀lé ẹ̀kọ́. Are they really following the ó wá rí i teaching? pé àwọn eléyìí wọn ò And tẹ̀lé you wa make sure lé. that That's these people try you try follow them. us. That's try there. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Kó wa kẹ́kọ̀ọ́ kí tẹ́bàtì wa ń ka Abraham báyìí Then ní if we read Genesis chapter 22 about verse Abraham, 1. Genesis Ajẹ́kọ̀ọ́yé 22:1. nígbà tó ń sọ pé God tempted Abraham. Ọlọ́run gbé lérí àyẹ̀wò. Ọlọ́run Ó fẹ́ wo Abraham ohun tó wà lọ́kàn rẹ̀. Ó fẹ́ wo bí ìgbàgbọ́ ẹ̀ ṣe rí. You know the level of Òun his ṣe tó faith. gbé ohun tó máa gbé ṣubú kawájú Know ẹ̀. that he gave him Shout something that will hallelujah. make him fall. Fún tẹ́bàtì wa níbẹ̀ yẹn wọ́n ló dán an wò. That he Ẹ wá takes it gbogbo in, bó ṣe he ká rí proves pé him. Ọlọ́run nìyẹn ó gbé lérí ìwọ̀n pé He evaluates ọmọdé ìtẹ́ bá him. mi rìn bọ̀ jẹ́ kí n bó ṣe gbàgbọ́ tó. Let me see how his Ẹ̀wọ̀n faith. ìdí tẹ́ fi gbọ́dọ̀ gbàdúrà lójoojúmọ́ nìyí. That this is the reason Ìgbà tó bá fẹ́ gbé for mi your lérí praying ìwọ̀n every ó day. dàbí ọmọ When you skul want to measure it to evaluate ọmọ it, skul tó ń lọ skul just tó ń like kọ́ you ní go to ọjíbrà lójoojúmọ́ who is taught tó ń kọ́ algebra ọjíbrà every sórí ẹ̀ day. lójoojúmọ́ every ẹjọ́ day. títíṣà ò ní wò bóyá ó gbọ́ Don't you ẹ̀dá mi the lọ teacher títíṣà ò will ní wò tell bóyá ó you. gbọ́. Such teacher will examine him, mo will fẹ́ mọ̀ evaluate him. ìgbà tán bá wá gbé síwájú ẹ̀ tán gbé And when 2x plus 2y síwájú ẹ̀ tán ní kó when sọ́ńtà he ẹ̀ is tó bá bẹ̀rẹ̀ sí ní evaluating kọ̀kọ̀kúkọ. and he ọmọdé started to ò kọ́ write mi o. rubbish, then it means that this so Abraham ti ń bá mi rìn bọ̀ doesn't know nǹkan tí mo anything. ní mo máa gbé If fún mi tó fi lé Abraham lọ́wọ́ had been following ǹjẹ́ ó me tiẹ̀ mọ̀ for mí quite long. Did ǹjẹ́ he ó tiẹ̀ actually dúró know me? ǹjẹ́ ó dúró dáadáa ọjọ́ jẹ́ kí n Was jẹ́ kí n it yẹ̀ wò testing? Let me evaluation evaluate kí ni mo pè é. Evaluation. nǹkan tó ń ṣe fún Abraham. This is what was done. so ẹ gbọ́dọ̀ gbàdúrà rẹ̀ when you God evaluate me. Nígbà tí ìwọ Ọlọ́run tó bá ń dán mi wò, tó bá ń gbé mi òní lórí tó bá wá ìwọ̀n, gbé mi lérí tó ìwọ̀n bá ń gbé mi lórí ìwọ̀n. Olúwa jọ̀ọ́ jẹ́ mi paasi. When you evaluate me, Lord, let me pass. ṣé èdè ti lé eyín bẹ́ẹ̀ ni tó bá sọ pé má fà wá sínú ìdánwò ara àdúrà tó ń gbà ní pé nígbà ọba fẹ́ gbé mi lérí ìwọ̀n Olúwa jọ̀ọ́ jẹ́ kí mi ṣe kí mi pé o jẹ́rí ẹ̀ bá ní ìṣẹ́jú méjì Olúwa jọ̀ọ́ jẹ́ mi páàsì o Lord, help me to be káàdùn bí ọmọ successful. skul Olúwa jọ̀ọ́ ọmọ jẹ́ mi páàsì To o succeed. When you torí evaluate me, Ọlọ́run Lord, Ọlọ́run lè kó má gbé wa lérí ìwọ̀n there is no way God will not Jésù evaluate jọ̀ọ́ jẹ́ mi us. páàsì o Jesus, help me to be successful. Help me to pass your evaluation. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gba àdúrà Amen. sàmì àdúrà dáadáa. Amen. kò dẹ̀ sẹ́ni tó mọ̀ bóyá challenge tó dé sí wa yìí And bóyá you ìyẹn wonder, kan náà fi maybe máa this mọ̀ bóyá challenge, bíbélì yí ọ maybe Gbogbo through ya that we know strong. whether you Kò sẹ́ni understand tó the mọ̀. scriptures. òun lè fi gbọ́dọ̀ Or tẹ́ bá ti ń it jí is gbàdúrà what láàárọ̀ we use to ara evaluate àdúrà ni you. pé Olúwa So when you are lónìí praying the mọ̀ morning fà that mí Lord, sínú don't lead me into òun sọ níbẹ̀ pé temptation. Olúwa Lord, má jẹ́ kí n fàyè sílẹ̀ fún don't let olùdánwò me give a place to the tempter. má jẹ́ kí mi gba èsì láàyè lónìí Don't let me give him any chance. tí mo bá wá kó sínú kọ́tọ́kọ́tọ́ ìsù If I now Olúwa enter kó into mi lọ. temptation, Lord, give me a way of tí wọ́n gan escape. Ọlọ́run bá fẹ́ wo bí ọkàn mi ṣe rí Lord, lónìí if you want to know, má jẹ́ n kọsẹ̀. to examine my mind today, ìtumọ̀ àdúrà yẹn ni mò ń tún fún yín o mọ jẹ́ ń ṣe kí ni mo pè é. don't let me err. bàbá gbà mí lọ́wọ́ ẹran ara lónìí. Lord, deliver me from Kí ni the mo flesh pè é? today. Deliver me from ẹ the o flesh. ìtumọ̀ àdúrà yẹn ni pé The má fà wá meaning sínú of- This is the meaning of the tó ń yé wa prayer. dáadáa And lead us not into mo ní tí ó yé wa temptation. dáadáa torí a kàn máa ń ka alákòóso rí ni bàbá wa tó bẹ we do read it offhand. Father in heaven, lọ́wọ́ hallowed be bìlífì thy name. torí ìjọba This tiẹ̀ is- agbára ní tiẹ̀ ogo ní tiẹ̀ láéláé àmín ẹ lead us kálílúyà not into kálílúyà temptation ó and deliver gbàdúrà us o from evil one. You have ṣùgbọ́n not tó o bá ń prayed. ṣe léyìí tí mò ń sọ ládé But yìí if you do ó what ń I gba am telling àdúrà. you today, it means Mo you lóun are ṣe. praying. ó You are gbé ayé praying. rẹ lọ́jọ́ kankan ó gbé lé Then- Ọlọ́run lọ́wọ́ Then you are committing your life ó daily ń into gbé lé God's Ọlọ́run hand. lọ́wọ́ lọ́jọ́. You are committing your life daily into God's hand. lélẹ́yìn lónìí má jẹ́ kí èṣù ra yìí. That this family Tani today, Sumalo. at home, don't ìwọ àbáyé ìwọ àtàyà rẹ don't let the devil have a foothold. Who do you think Ìwọ the ni- devil will use? ìwọ ni Is ìfòlì either inú you gbówà ìwọ ló or máa any lò of your ẹran ara household? ẹ ló máa lò It is your flesh that òun ló will ṣe use. gbọ́dọ̀ gbàdúrà That's má why fà you mí should sínú pray. kí ni mo pé o And lead ìdánwò. us not into temptation. Shout hallelujah. Hallelujah.
ìdánwò làálàkejì tó bá jẹ́ ibi ènìyàn ló máa ń ṣe Any yẹn. temptation that is evil ẹ jẹ́ kékeré kan yé wa usually ènìyàn ló from máa man. ń gbé It is nǹkan man ìdánwò sọ́nà that ẹlòmíì. brings temptation to some other people's ways. ìyàwó pọ́tífárì ló gbé ìdánwò síwájú. The wife of Potiphar èèwò ló gbé ìdánwò síwájú Jésù. brought temptation káwùkù sọ before pé Joseph. Dáfíd ló gbé ìdánwò síwájú Báṣébà. That it was David Káwùkù that sọ brought pé temptation Báṣébà before ló gbé ìdánwò síwájú. Bathsheba. ẹ̀yin obìnrin lè má gbà yẹn o. Bathsheba brought temptation before ẹ lè má gbà David. yẹn o. ẹ̀yin obìnrin lè má sọ pé ṣe ló ń wẹ̀wẹ̀ nílé ara rẹ̀ o. ìbáwẹ̀ ìwẹ̀ yẹn lóru. ó má wẹ̀ lọ́sàn-án nígbà tó ní tó wà lórí pẹ̀tẹ́sì máa ṣe kí ni máa rí náà rí. You should have taken a bath at night when no one will see her. bó ti wù kẹ́tùmọ̀ rẹ̀ àwọn méjèèjì kí ni wọ́n bọ́ sí. You have given me to read. Kí Both ni of wọ́n bọ́ them sí. went into temptation, àwọn méjèèjì dẹ̀ ṣubú sínú ìdánwò. and both of them fall into Ọlọ́run that nìkan tó lànà àbáyọ fún wọn ni o. They fell into that temptation. àwọn méjèèjì ṣubú It sínú is ìdánwò. God that will give them a way of escape. so bó ṣe rí Both gẹ́gẹ́ of ni. them fall into temptation. o kò sẹ́nìkan tó lè sọ pé akẹ́ni òun. No one will say that. òun náà he ṣe ní is ká free. gbàdúrà yẹn kó That's sáàkì why o. we should pray that you are, Kí ni you mo are ní kò mighty sí? or you are. òun ló ṣe gbọ́dọ̀ gba àdúrà yìí. That's why you should pray. That lójoojúmọ́ Olúwa That máa fà mí every sínú day kí ni mo pè é. lead me ènìyàn ló máa not ń into gbé nǹkan temptation. ìdìbò síwájú ẹnì kejì. Sometimes man ok brings eléyìí tí bíbélì sọ temptation fún wa before another person. eléyìí tí bíbélì sọ fún wa yẹn. The one that ní Jeremiah chapter 35 tí Ọlọ́run fúnra rẹ̀ ní Jeremiah lọ when gbé kòkò ẹ̀ mú. Jeremiah 35 that nǹkan bíi méjìlá máa rí níbẹ̀ yẹn èkéné Ọlọ́run trust ìdílé yẹn ó fẹ́ yẹ̀ wọ́n wò that ṣùgbọ́n God wanted to evaluate that. Jeremiah ló gbé ìdánwò kalẹ̀ síwájú wọn Jeremiah brought mo ní Jeremiah ṣe test before them. ó mú wọn lọ sínú àgbàlá Olúwa He brought them to ó dẹ̀ gbé kòkò wáìnì the kalẹ̀ place of God, and they ó ní brought kọ́ọ̀pù rí ẹ máa mú pot of wine and brought cups together with a it. minister of God These telling are the people to come and drink take cups. kí ló gbé kalẹ̀ síwájú wọn ìdánwò rẹ ni ó ní ká máa mẹ́mú that they should drink, àwọn wá pààsì ìdánwò and they passed the àyẹ̀wò Ọlọ́run wọ́n yege they were ìdánwò ọmọ ènìyàn ìdánwò òjíṣẹ́ Ọlọ́run wọ́n ṣe kéde wọ́n pààsì. and they passed the bọ́jọ́ pé Ọlọ́run ló ń yẹ̀ ọ́ wò tó lo ọmọ ènìyàn Olúwa jọ̀ọ́ jẹ́ mi páàsì tó gbà lẹ́ẹ̀kan sí. pray again this man Olúwa of jọ̀ọ́ jẹ́ God, mi páàsì. Lord, that brought any temptation Lójoojúmọ́, Olúwa that jọ̀ọ́ wants jẹ́ n to páàsì evaluate o. me, Father, let me kò pass. sẹ́ni tó já kí Let o me be successful, Lord. kò sáàkì No one o. is strong. No one should boast to be strong. ní orúkọ Jésù Kristi Olúwa wa ní agbára àdúrà. In Jesus' name we pray. tí ẹ bá ní wo gbogbo ẹ̀ torí kí n lè ráyè parí ẹ̀kọ́ yìí àwọn ọmọ Ísírẹ́lì ènìyàn máa ń dán Ọlọ́run wò. Sometimes men tempt God. nǹkan tó máa ń fa ènìyàn ni pé What God torí pé is ènìyàn ò gbẹ́kẹ̀lé Ọlọ́run because God ènìyàn does not ènìyàn trust ń God. ṣiyèméjì lórí àwọn ìlérí rẹ̀. Doubting on the promises of ìyẹn God. ṣẹlẹ̀ lọ́pọ̀ gbà fún Ísírẹ́lì This happened in the torí life wọ́n of ṣiyèméjì pé bóyá Because Ọlọ́run ò they ní fún wọn doubted délẹ̀ God. ìlérí. That maybe God would not be fún able àpẹẹrẹ wọn to ní take them to Ọlọ́run á the lè fún wa promised ní land. ẹran jẹ ní ìdí. That can God give us meat in the wilderness? iyèméjì nìyẹn That is doubt. ó wà lára ìdí tó fi gbọ́dọ̀ gbàdúrà. That is why you should pray. má fà wá sínú kí ni mo pè é. Lead us not into temptation. o ò gbọ́dọ̀ débi tó a fi máa tẹ́ẹ̀sì Ọlọ́run tó a máa ṣiyèméjì lórí ìlérí Ọlọ́run. Instruction whereby you will take ìdánwò God ńlá ni fọ́mọ and Ọlọ́run doubting about the promises láti of gbé God òkúta ìdìbò ní síwájú Ọlọ́run. to bring a stumbling block before God. ìdán Ọlọ́run ń tàn án. That Máa ń God ṣètò just àfárá mi. decisions. I will plan for myself. mọ́mọ́ tíra rẹ Don't try it. ìdánwò ni o That is temptation. kọ́lọ́run kó ràn ọ́ lọ́wọ́ o. That God should help you. ta ni mo ní kó ràn ọ́ lọ́wọ́. God. ta ni mo ní kó ràn ọ́ lọ́wọ́. God. mo kàtàn kan láàárọ̀ ẹ̀rù dẹ́ bà mí. I read one story the morning I was afraid. àná mo ka ẹni yẹn kọ́ fún ọjọ́ méjì nínú Somebody ìwé ẹ̀ wrote it àyà mi dẹ́ ìjà wọ́n ní ẹni yẹn fẹ́ travel that the Wá that báyàwó ẹ̀ person wanted ṣèpàdé. to travel wọ́n ní economic challenges ó ní ìyàwó jọ and they have a jẹ́ olóòótọ́ dúró dè mí o problem. màá lọ wá ṣẹ́ṣe I will go tó and bá dẹ̀ work, tí lówó màá padà wálé. and when Wọ́n ló lọ. I get money, I ìyàwó will dẹ̀ come mọ̀ back. ó dẹ̀ lọ ó The lọ wá wife ṣẹ́ṣe knew about it ó and rí he àgùntàn went tó gbà to síṣẹ́ oko pray. ó ṣiṣẹ́ bí Some ogún ọdún people employed him. wàá ló ti dàyàwó sínú ìdánwò ẹ̀ kí àkìjẹ́ kí n máa sàn tọ̀ lọ
ìgbà tó wá ń bọ̀ èmi náà kọ́kọ́ ro bínú bí etí yín yẹn nígbà tí mo kà bí mi ò kà just sí. as you have thought. ṣùgbọ́n nígbà tí ó wá parí when he ó when wá he sọ fún ended, wọn ní ẹni ọ̀gá yìí pé òun fẹ́ máa lọ lé. then he told his agreement pẹ̀lú ọ̀gá ni pé òun ò ní gbà agreement was kọ́bọ̀ that he tó wouldn't máa bá òun fowó òun accept pamọ́. a Ìyẹn time bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀ that pamọ́. he should be keeping the money for him, his salary for him. ọ̀gá wa sọ níjọ́ tó bá sọ pé òun fẹ́ lọ pé And the master said, ó dà pé òun fẹ́ fún ẹ ní ìmọ̀ràn mẹ́ta. I would like to give you three advices, pieces of advice. Nínú kó o gba owó ẹ It's either you receive your tàbí money kó o gba ìmọ̀ràn mẹ́ta. or you Jẹ́ ń gbọ́. take to these three Wọ́n ní kó jẹ́ pieces kó of ó wá advice. ronú lé lórí bí ọjọ́ méjì mẹ́ta. And you thought Ó about wá it ní for kí 2 or 3 days. ọ̀gá òun pé òun ò gbowó mọ́ pé kó fún un ní ìmọ̀ràn mẹ́ta. Then he Pé said kan you ní kó don't mú. collect money, that you should give him. Ẹ̀kọ́ tí olùkọ́ni yẹn ń kọ́ wa ni pé What this man was teaching, ìmọ̀ràn ọ̀rọ̀ Ọlọ́run ó wúlò dúdú àti fàdákà. Ẹ̀kọ́ tó word kọ́ of God is ṣùgbọ́n ibi tí mò ń lọ tí mo more important ẹ̀kọ́ ìdánwò ni mo fẹ́ mú than jáde gold. níbẹ̀. But Ẹ̀kọ́ what ìdánwò I mo fẹ́ want mú you to jáde. bring out is, Nígbà tí wọ́n wá ọ̀gá yẹn wá fún ní ìmọ̀ràn mẹ́ta. when this man gave him this Ó ní bó o pieces ṣe of ń lọ advice, o. as you are going, Ṣọ́ra má gba ọ̀nà Yes. àbùdá láyé ẹ o. don't take faster Ìmọ̀ràn lane, àkọ́kọ́ nìyẹn. short Short cut. Má gba ọ̀nà àbùdá o. don't take a shortcut. Ìkejì Second one, tó o bá ti gbúrò ibi when má you kánjú heard sápàdé ibi about lọ́nà. evil, Ní sùúrù kékeré kan bá don't dédé be jẹ́ in a hurry. má kánjú o. Don't be in a hurry. Ìkẹta Because tínú bá bí ọ when you are má angry, má gbé ìgbésẹ̀ kankan nígbà tínú don't bá bí ever ọ. take any step when you Torí are ìgbà tó bá angry. ti gbé ìgbésẹ̀ tó bá Because ronú when padà you wà á regret when you ìgbésẹ̀. take a step, you will regret it later. Ọ̀gá wa fún ó wá gbé búrẹ́dì méjì fún. Then that man gave him 2 loaves of bread Torí ó ti sọ pé nǹkan tóun máa gbà. because he has already told him what Ó he wá wanted jẹ́ to ìkànnú accept. búrẹ́dì yẹn ó wá ń He lọ. took one of the bread and he was Ìgbà going. tó wá ń lọ ó dójú ọ̀nà ẹnìkan wá níbo ló ń On lọ ó his wá sọ way. pé ibi tóun máa lọ kó máa gbà òun ní Somebody asked him where he was going. bóyá He said where he was going. iye ọdún tóun máa fẹ́ rìnrìn yẹn. He will have Ènìyàn, to take the tó journey bá for gba many bí years. He told the kí á ló person máa débi tóun lọ. that if you Bó go ṣe wá through ń lọ. this way, pass through this way, Ló wá rántí then as he ìmọ̀ràn. was going, there's a Ó wá shortcut. padà. Then later he Nígbà retraced ló wá gbọ́ them. pé ṣe ni máa ń gbé ní ipa lójú ọ̀nà Later he heard that people were killed on that way, on that shortcut way. Ìkejì The second one, nínú ìrìn àjò yẹn And bẹ́ẹ̀ ogún ọdún ó in ṣàdé bì kan tó ń on láti getting to a síbì place, kan mọ́jú. he had to Ibi tó sùn flee mọ́jú yẹn to the following day nígbà where tó he dáa ní slept òru in the ló gbọ́ ariwo ńlá night. kan. He Ó heard sábì the voice báyìí kó announce. ló tó rántí And ìmọ̀. he wanted to run. Then he Ìgbà tó dọjọ́ remembered kejì the tó wá fẹ́ advice. máa lọ. And the third one Olóòtú ẹ̀ sọ fún pé ìwọ the nìkan hotelier lẹ́nu tó sun bí ìrí told him that you tó jí tó were lọ lé láyọ̀. the one that Pé landlord left here and how to wake alábàágbé up òun èèyàn without burúkú an ni itch. tó bá ti dùn ló máa ń That- pariwo ńlá. At night, Táwọn this àlejò person bá dẹ̀ ti bọ́ will ọ̀tà shout, and àpà whenever wọn. the stranger came out, they will be killed, Ó di méjì àbí bẹ́ẹ̀ kọ́. making 2. Bó ṣe ń bọ̀ báyìí As he was going, tó kù díẹ̀ kó wọlé he látòjú was wíńdò. about, Ó wo ìyàwó ẹ̀ wọ́n fọwọ́ ra He was- ọmọkùnrin kan lórí. he saw his wife massaging ṣe? somebody. Orí ẹ̀ ti gbóná. He was angry Pé ẹni tóun ní kó ní sùúrù dè o. that this is the person that he told to So be, pé palò wọn á pa. to have patience with him that Bó ṣe he rántí killed ìmọ̀ràn him, kẹta nìyẹn. and then remember the Ó wá ní third sùúrù. Ó wá lọ wá bí advice. sùn. Then he went somewhere Ó to sùn sleep, mọ́jú ara ẹ̀ he balẹ̀. slept, and he was at ease. Ìgbà tó wá di ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta. Then the second or Kínú third òbí day, mọ́, ó when wá ń he lọ was ilé. no more angry, he Ìyàwó ẹ̀ went ṣe to, rí lójú ọ̀nà when báyìí tó his ń wife ìyàwó saw tẹ him, pàdé ẹ̀ fi sí mi. the wife Ó ti kí. welcomed Àdúpẹ́ lọ́wọ́ him, Ọlọ́run embraced mi him. ò mọ̀ pé that o we ti said, lóyún I didn't nígbà know tí that you òun were. lọ nílé that 20 years tó ti jáde rè This ọmọ was tí o 20 lóyún ẹ̀ years. òun rè àṣẹ ọmọ yẹn ló ń bá ṣerun ẹ̀ lò. That the child, I was pregnant with a child when you left home. That is the Má fà child wá I was sínú. touching his head. Lead us not into temptation. Ìdánwò mo fẹ́ mú jáde níbẹ̀ o. It is the issue of temptation that I want Ṣùgbọ́n us to bring ọ̀tọ̀ out. ẹni tó ń kẹ́kọ̀ọ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ mi The ṣùgbọ́n first bí mo ṣe ń ṣẹ̀kọ́ ìmúná ti pé Olúwa I- lónìí má bà mí sínú kí ni mo pé o. remember that God. Ṣé wàá gbà fúnra rẹ Olúwa má bà mí sínú ìdánwò. Lord, lead me not into temptation today.
ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. In Jesus' name we have prayed. Sàmì ẹ̀ dáadáa. Amen. So mo ti sọ oríṣiríṣi nǹkan ló máa ń dé bá wa. That we encounter many Má dán things. Ọlọ́run wò. Don't tempt God. Ntọ́lọ́run sọ lórí ayé rẹ̀ máa ṣẹ o. What God said concerning you Mo ló will máa come to ṣẹ o. fulfillment. It will come to pass. Ṣé mọ̀ ìdánwò tó dé bá Abrahamu yẹn? The Wọ́n temptation gbélé that ní wọn. came Ó máa pa á sí. to Abraham Bí Paul back wá to kó wa when he was lẹ́kọ̀ọ́ pé evaluated. bàbá Paul ní Paul ó told mọ̀ us dájúdájú pé that tóun bá he pa Olúwa yóò ṣe kéne. Even if he killed him, Ọmọ tó God ṣèlérí fún will tí ò ní mi. take him. How many years? Ìjọ́ wo ló máa bí mi? Then when will he get another child? When will he have another Ó ti child? ju ara ẹ̀ sílẹ̀ fọlọ́run. But he had already surrendered himself to Sọ fúnra God. ẹ̀ níwájú Olúwa. Now, Ayé mi ò lè bàjẹ́ níwájú That rẹ̀. my life can never be Ayé mi ò lè destroyed. dàrú níwájú rẹ̀. My life can Wọ́n ló never ṣètò be fún ayé mi. erased. You are O the ní God ibi lọ́wọ́. that Ire ló wà níwájú rẹ̀. good for me. You have Tún bá ti ń jí lọ́jọ́ kan Olúwa má jẹ́ ìṣubú sínú ìdánwò Olúwa ràn mí lọ́wọ́ má jẹ́ ìdán wò. Don't let me test you. Don't Olóòótọ́ ni ọ́. fall into temptation. Olóòótọ́ ni ọ́. Olóòótọ́ ni ọ́. You are faithful, God. You are very faithful. Not every. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gba àdúrà. Amen. Ẹ jẹ́ kí n ṣàlàyé. Let me Ẹ fẹ́ explain. kẹ́ mọ̀ yìí pé I want you to know ènìyàn ni wá. that we are mere mortals. Kí ni mo pè é? We are mere Tó mortals. bá jó nígbàgbọ́ If you are tó gba believing Jésù gbọ́. and accept Jesus, Ìṣòro tó o lè ní ni pé the kò challenge you gbéraga. have is for you to be Kò proud gbẹ́kẹ̀lé ara rẹ̀. and to Pé o rely tó. on yourself, that you are enough. Má gbàgbé ènìyàn ni Forget wọ́n. that you are Ìlú ti gbọ́dọ̀ a gbàdúrà mere yẹn mortal. lójoojúmọ́. That's why you should pray that prayer every day or daily basis. Mo yà bàrẹ̀ má ni mo máa fara mi ṣàpẹẹrẹ torí mo máa sọ fún Ọlọ́run nígbà mi máa I mi ò do lè ràn mí lọ́wọ́. tell that I cannot help myself. Mi ò lè dá àmì ràn lọ́wọ́. I can't help myself at all. Mo ń sọ débi àdúrà gan pé mi ò lè I dádùn said àgbà. it in prayer that I cannot pray alone. Jésù káwọn ọmọ lẹ́yìn lọ sórí òkè lọ gbàdúrà. Jesus Ẹ jẹ́ ká told padà disciples síbẹ̀. Mo ní àpadà lọ síbẹ̀. to pray. Matthew 26 Matthew ẹgbẹ́ 26 láti verse 41. from verse 41. Matthew Ẹ jẹ́ ká padà 26. lọ ọbẹ̀. ẹ máa ṣọ́nà Ẹ̀hẹ́n. kí ẹ sì máa gbàdúrà Bẹ́ẹ̀ni kẹ́yìn kí ó má bàa bọ́ sínú ìdẹwò. máa kà á lọ. lóòótọ́ ni ẹ̀mí ń fẹ́ Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n ó ṣe aláìlera fún ara Máa kà á. ó sì tún padà lọ lé ẹ̀rìn kejì. Ìgbà tó dé ẹ padà sí 40 wọ́n ń fún ni o. They were sleeping. ó sì tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá Bẹ́ẹ̀ni ó bá wọn wọ́n ń sùn. kí ni wọ́n ń ṣe. wọ́n ń When sùn. they came to them again, Àkọ́kọ́ ó ní kán they were gbàdúrà. sleeping. Ìgbà tí bàbá The kò first lọ́dọ̀ time wọn they said kí ni they wọ́n ń should ṣe. pray. But when Ew. Jesus left them, So ó yẹ ká tètè went gbàdúrà pé to sleep. Olúwa má jẹ́ ká ṣubú sínú òkè ni o. that they should pray that they should not. Bàbá God is àgbà temptation. ìbí sọ òru ni à ṣe. Baba, we are praying. Ràn mí lọ́wọ́. We are doing it. Bàbá God tó help lọ me. ó tó padà dé The father kí ni wọ́n ń went ṣe. back again, Amen. and when he came, ó they sì tún padà lọ found lẹ́rìn them kejì. sleeping. Kí ni wọ́n ń ṣe. ó sì ń gbàdúrà. He went Pé away bàbá, to pray. Tí o bẹ̀lẹ̀ ti Yes, máa rí they were wípé sleeping. Olúwa That's why you see ràn mí that lọ́wọ́. God help me. Help Bàbá me. Paul ń bá Gàlátíà sọ̀rọ̀. Father Paul was talking to the people of Gàlátíà Galatia. jẹ́jẹ́ bí tọ́lọ́run ti ṣe àwọn àkànṣe ìyanu tí ìrere yé. God did a Ìgbà tó yá ìdánwò dé bá wọn. miracle there, but Ẹ wo when orí they karùn-ún came across ẹsẹ̀ temptation, ìkeje. Galatians Ìdánwò dé bá wọn. 5, Ṣé bá tiẹ̀ tí ń kábọ̀ látòrí kìíní tó fi sọ fún aláìrónú ni. ẹ̀yin ti ń sáré Ẹ dáradára. ti ń sáré dáradára. ta ni a dì yín lọ́wọ́ ta ni a dì yín Ta lọ́wọ́. ló ń dín yín lọ́wọ́? kí ẹ̀yin kí ó má ṣe gba òtítọ́. Wọ́n ti ń fayọ̀ ọjọ́sìn. they are Orí kẹrin ó ní joyfully. ayọ̀ ni ẹ fi gbà mí. That Àìlera ara mi ò ká sí. joy. Ayọ̀ ní ìgbà náà á dà. Affliction, but Ah. think about the joy. Panápaná ayọ̀ gbàlà kò That ní paná joy ayọ̀ that rẹ. you have in the first. Ẹ̀yin tẹ́ ẹ ti ń Is the sáré dáadáa joy bá of ní ìṣòro salvation not àríyìn. different. Ìdánwò ló dé o. Ta ló dí ọ lọ́wọ́ kó o má sáré? You are no longer La ṣe gbọ́dọ̀ gbàdúrà. Torí wàá kéde Turn down. sọ wá pé for wàá develop Who is conflict lọ́jọ́ kan onílé lọ Bible study. Wàá develop conflict Sometimes onílé gbàdúrà. you will be discouraged. Wọ́n á ní and ká gbà not wàá be develop able conflict to wàá ní pray káàdé and ìgbà kí come la to mú Bible bọ̀. study. Pé mi When fẹ́ the tiẹ̀ lọ God ẹ̀kọ́ says, lónìí. just go, I will come. Ó dàbí ẹnìkan lọ́jọ́ kan wọ́n ṣèbẹ̀wò lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní kò wá ṣọ́ọ̀ṣì. That like Olóhùn wá somebody olóhùn sí mi. who Ó ní was kí ni mo fẹ́ asked sọ. that he Ó ní don't kò have ju to say that he wanted Jésù to rest. Jésù ń padà bọ̀. It is no more than Jesus Ẹjọ́ kí la died, tó fẹ́ sọ nù he ṣọ́ọ̀ṣì was ẹjọ́. buried, and he is coming back. Kí la máa sọ nù ṣọ́ọ̀ṣì? What Jésù else kú, you want ó us ṣe to kí say ni? that Jesus and he rose and he will come back. Ẹnìkan ti di lọ́wọ́. Someone has Ẹjọ́ in that ṣé thing.
nǹkan tó wà lẹ́yìn nọ́mbà 6 kò ju 7. Oh, ohun tó wà lẹ́yìn Jésù kú Jésù ń bọ̀ nǹkan kò tí ì wà. what is tí èèyàn máa fi gba ọkùnrin nínú ìjọsìn Father Jesus ṣùgbọ́n died ẹnìkan ti ní and kó má sáré. but someone had instructed him not to run. má jẹ́ aṣubú sínú ìdánwò lónìí Don't let us Olúwa. fall into temptation to sẹ́kọ̀ọ́ say, yìí yé mi Lord, díẹ̀díẹ̀. do you understand the kó teaching? kẹ́ máa rò pé ìkẹ́tẹ́ yìí bàbá ń kọ́ wa nìyẹn o. ẹni tí ń sáré dáadáa ẹnìkan wá dìbò Running the lọ́wọ́. race, there's ẹni tí ẹ ti someone ka that Bíbélì you'll be ẹlòmíì reading lára the yín Bible. within a year within 6 months ẹ ka Bíbélì tán ó di pé Bíbélì wà Within nílé a year, for 6 2 months, months. you would have finished the entire Bible. ẹ ti ń verse sáré by verse. dáadáa You ta ló didn't- dì í yín You'll lọ́wọ́. be running fervently. ní èdè ẹ̀ lórí kẹrin yẹn You. ayọ̀ ẹ̀yin tẹ Yes, you- tí mi man of God bá ti já jáde báyìí Whenever inú yín á ti the máa man of dùn God comes out, you kó will tó be announce happy. ẹ̀kọ́ gan Before he announced the ìmí á ti message, tù sẹ́kọ̀ọ́ You would have been Ṣùgbọ́n happy nínú ẹ̀kọ́, for the message. ó But ti now, Bíbélì gan kódà láàrin ìṣẹ́jú márùn-ún ó ti sùn before 5 minutes, you have slept off. gbà míì kó yẹ kó gbàdúrà Sometimes when you supposed ayọ̀ to tó pray, fi ń gbẹ̀kọ́ nígbà náà á dà where is the joy with which you receive the ọ̀gọ̀rọ̀ wa message? tá a bá ń gbẹ̀kọ́ Where is it? kẹ́kọ̀ọ́ bá ń jáde bó ṣe ń jáde yìí When many message times comes lẹ máa out ní like this, ìta ń pè ní rẹ́mà tọrọ àtọ̀ yín you wá have rema. tí ẹ máa gallop lórí ẹ̀ for the next 2 And months. you will N tí be ẹ on fi ń that gbà nígbà rema náà for ó ní more. ẹ gbà mí gẹ́gẹ́ bí áńgẹ́lì When Ọlọ́run. you accepted me Ẹgbà like bí the angel Kristi. of God, you accepted me like Christ. ẹlòmíì láìrùn lára Some of tí you a tó have àná amen. healing àìsàn àfò lọ ṣùgbọ́n báyìí. Before you know it, the amen would have gone. But now, ayọ̀ tí a fi ń gba ọ̀rọ̀ nígbà náà á dà. where is the joy with which we receive the word? ẹ ti Pọ́ọ̀lù sọ nìyẹn. This is ìdánwò what ni o Paul is saying. This is temptation. olùdánwò ló dé sí Gàlátíà o And the tempter that came olùdánwò on dé Galatians, wọ́n ti the ṣubú sí the ìdánwò. tempter came and Olúwa má fà wá sínú ìdánwò o. Lord, lead us not into temptation. sẹ́kọ̀ọ́ iye mi díẹ̀díẹ̀ tó àkàdédé rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka tó Sometimes ṣe wá lónìí just báyìí. there are many Tá a máa máa bẹ̀ wá. many things we will be àwọn people will oníjà tó floor máa us. rẹ́jísà We ìdánwò don't ló need dé to buy olùdánwò the ní register. It's the tempter that olùdánwò ní has come. The tempter comes. rántí àìpàṣẹ òru jẹ nígbà kan We don't miss the tábà máa day. pa àmọ́rin wa Even if we need to evangelist visit, máa ẹ̀pà we jẹ know tábà máa pàjẹ about àmọ́rin them. ayọ̀lá Or fi ṣe gbogbo rẹ̀ evangelism, we do wọn ò fagídí mú ọkọ tó fi owó sílẹ̀ fúnṣẹ́ Olúwa You are ayọ̀lá not fi by ṣe force. We o lè fagídí mú ọkọ tó ṣèbẹ̀wò sílé ẹnìkan ayọ̀lá You fi can ṣe never be taken by force to visit someone. Ta ló ń dí We yín lọ́wọ́? did it with joy. èdè Paul Who ta ló ń dí is- mi lọ́wọ́ who is in kí ẹ má this sáré group dáadáa ẹ that kà díẹ̀ just run Galatia orí karùn-ún very well? ẹsẹ̀ kejì. Why? yes oya èyí ti ń sáré dáradára. ẹ ti ń sáré dáadáa ta ni ha dí yín lọ́wọ́. ta ló ha dì yín lọ́wọ́ kí ẹ̀yin kí ó má ṣe gba òtítọ́. bẹ́ẹ̀ ni ìyípadà yìí kò ti ọ̀dọ̀ ẹni tí ó pè yín wá. bẹ́ẹ̀ ni ìwúkàrà kíún mímú gbogbo ìyẹ̀fun wú. bẹ́ẹ̀ ni mo ní ìgbẹ́kẹ̀lé sí yín bẹ́ẹ̀ ni nínú Olúwa pé bẹ́ẹ̀ ni ẹ̀yin kì yóò ní èrò ohun mìíràn. ah lórúkọ Jésù ẹ ní lérò kérò níwájú Ọlọ́run amen. ṣùgbọ́n ẹni tí ń yọ yín lẹ́nu yóò rù ìdájọ́ tirẹ̀. ẹnikẹ́ni tí ó wù kí ó ta ló wá yọ wọn lẹ́nu olùdánwò It is the tempter. sọ bẹ́ẹ̀ That is ẹni yọ mi troubling us. lẹ́nu yóò rù ìdájọ́ ara rẹ̀ Anyone who troubles tó ní kí n má sáré dáadáa ẹni tó ń yọ mi lẹ́nu kí n má sáré kí n má fàyè sáré yóò rù ẹrù ara that rẹ̀. will not allow me to run with joy to bear his own burden. In Jesus' name. ní orúkọ Jésù ni mo gba àdúrà Amen. ṣàmìyàn dáadáa. Amen. arákùnrin kan ló kọ̀wé ó ní kí àwọn onígbàgbọ́ ká ṣọ́ra that mo nínú ìwé ọ̀wẹ́ we ó ní men are weak wherefore we must not fling ourselves into temptation but if we are falling olè kan Yorùbá o if we are falling pray that we may not be swallowed up òun ló kẹ́yìn nínú nọ́mbà 3a yẹn tí ó fi lówó bẹ́ẹ̀. onígbàgbọ́ yes ti jẹ́ onírẹ̀lẹ̀ tí kò sì gbẹ́kẹ̀lé òun ló ara kẹ́yìn rẹ̀. bẹ́ẹ̀ tó bá ti di 1 Corinthians 7:5 ènìyàn gbàdúrà. bẹ́ẹ̀ ènìyàn jẹ́ aláìlera. ó kárí. nítorí náà a kò gbọ́dọ̀ jọ ara wa sínú ìdánwò ṣùgbọ́n bí a bá ṣubú sínú rẹ̀ a gbọ́dọ̀ gbàdúrà kí ó má gbé wa mì. ìdánwò ò ní gbé yín mì o. May you not be swallowed up by temptation. ìdánwò ò ní gbé yín mì o. May you not be wíbẹ̀ swallowed fúnra up by rẹ̀ the ìdánwò ò ní gbé temptation. mi mì o. Temptation will not bàbá swallow ti me ń up. gbàdúrà má fà wá sínú. Ìjẹun. kí n tó parí ẹ̀kọ́ yìí Before I mi ò finish lè this, ṣaláì fẹnu kàn wípé
inú ayé tá à ń gbà á kọjá that this world we are passing through, a ò lè má rí wàhálà bí èdè bàbá Paul ní Tẹsalóníkà kínní orí ìkẹta ẹsẹ̀ ìkẹta sí ìkarùn ẹ jẹ́ ká sáré kà fún ìrántí Tẹsalóníkà kínní orí ìkẹta sí ìkarùn ẹ jẹ́ ká sáré kà. kí a má ṣe mú ẹnikẹ́ni yẹsẹ̀ Yes. nípa wàhálà wọ̀nyí Bẹ́ẹ̀ni. nítorí àìsíkára yín mọ̀ pé a fi yàn wá sínú rẹ̀. Wàhálà tó ń ṣẹlẹ̀ yìí o ara ìrìn àjò ni o Bíbélì lẹ́ ń kà. Yes. nítorí ní tòótọ́ nígbà tí àwa wà lọ́dọ̀ yín a ti sọ fún yín tẹ́lẹ̀ pé àwa ò rí wàhálà gẹ́gẹ́ bí ó sì ti ṣẹ tí ẹ̀yin sì mọ̀ nítorí èyí nígbà tí ara mi kò gbà á mọ́. Ó ti tó jákèsá yìí sásọ̀jù òyìnbó ẹ̀ torí mo ti kàbẹ̀yẹ lẹ́ẹ̀kan. Yes. Ó yá ta ló dé sọ̀rọ̀ bá. That no one of you should be disturbed Yes. and beguiled Yes. and led astray by these afflictions and Because of these difficulties afflictions and difficulties. to which I have referred. Yes. For you yourself know that this is unavoidable in our position. Oh my God. Unavoidable in what? In our position. Your challenges are on what? Unavoidable. Kò ṣeé má ní o. Kò ṣeé má dé bá wa ní o. Ọ̀kárí elédè yẹn. it is unavoidable. And must be recognized as our appointed lot. Pé àwọn wàhálà yẹn ó dàbí àyànmọ́ nínú ìrìn àjò That we wa. are appointed to this. Ara ìpè wa ni. It is part of our calling. Kí ni mo pè é? It is part of our calling. Èdè tí mo fẹ́ múlò níbẹ̀ nìyẹn. Jòhánù John. orí ìkẹrìndínlógún John ẹsẹ̀ 15. ìkíní àti ẹsẹ̀ 33. John 15. Unavoidable 1 challenges and 33. and it is part of our calling. Verse 1 and verse 33. You are reading. John 16. I have told you all these things Yes. so that you should not be offended. Lórúkọ Jésù sọ pé mi ò ní kọsẹ̀ o. That I will not stumble. Pé ohun tí mò ń sọ fún yín pé ó máa dé yìí o. That Ara ìrìn àjò ni o mọ̀ máa ṣàlàyé kí a má bàa mú ẹnikẹ́ni so that no kọsẹ̀. one will be made to stumble. Ẹsẹ̀ 33. Ẹsẹ̀ 33. nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀ kí ẹ̀yin kí o lè ní àlàáfíà nínú mi nínú ayé ẹ̀yin ò ní ìpọ́njú. Kí náà ló wà nù ayé? Tribulation. Kí náà ló wà nù ayé? That in the world you will have Akọ̀rí ti kọ pé tribulation. tújúká mo ti ṣẹ́gun ayé. Tújúká mo ti ṣẹ́gun. Tújúká mo ti ṣẹ́gun ayé. Má ṣe rẹ̀wẹ̀sì kó o tújúká. I have told you these things Yes. so that in me you may have perfect peace and confidence. In the world you have Tó ti tribulation gbọ́. and trials and distress So and what? frustration. Oh God. But be Ó of ti good tó trials, distress, distress, even frustration Frustration. in the world. Róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkejìdínlógún. Bẹ́ẹ̀ni, mo ti bọ́ sí Róòmù orí kẹjọ nítorí mo ṣírò rẹ̀ pé ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti fi ṣe àkàwé ògo Yẹn ni pé tí a ó fi ìyà wà hàn ní nínú wa. àkókò yìí òyìnbó ẹ̀. I consider that the sufferings of this present There is suffering for us in this hour and there is glory ahead. Nítòótọ́ ògo wà níwájú. Suffering is now, glory ahead. Ògo níwájú. Ìdí wo? Ìdí mẹ́ta Why? pàtàkì There are 3 reasons tó fi jẹ́ pé ẹ ò lè má lànà wàhálà kọjá that we láyé. can pass through tribulations or challenges. Ìkíní, First one, ẹ ti mọ̀ mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí we've ẹ̀. known this. Ayé tí à ń gbanú ẹ̀ lọ, ó ti forí gbèpè There were àti dẹ́gbà àti reasons. fi ayéré. There is curse on the world. Ẹ̀gún Ọlọ́run wà lórí ilẹ̀. The curse of God is Atẹ́gùn In the tó wà world, lórí ilẹ̀ ó forí gbẹ̀gún. even the Ẹranko waves tó forí in gbẹ̀gún. the world, Igi the tó forí animals, gbẹ̀gún. the trees, So, the forest, Ayé a máa ní wá lára. even the world will Kódà ibi tí mo kà lẹ́ẹ̀kan yẹn. affecting Ó ní us. gbogbo ẹ̀dá ń dùn mọ́ ń ṣe kéne. That every Ọ̀gbìn. creature, Wọ́n ń kérora they are títí di growing àkókò yìí. to this present time. Ìgbà tí bàbá Paul gan máa sọ́nu Kọ́ríńtì kejì When our father karùn-ún. Paul Ó ní inú àgọ́ aya yìí, àwa ń kérora, ẹrù ń pa wá. we are overburdened Torí ẹ̀gún wà lórí ilẹ̀. because there is curse Ìdí on kejì. the land. The Yes, my second point,
unavoidable ni trials and difficulties. So Kò àwọn ṣeé trials má and ní. difficulties yẹn Ní àwọn lórúkọ wàhálà Jésù yìí. kò ní mú ní kọsí. May you not be held Má jẹ́ ó through mú these ọkọ tẹ o. trials and temptations. Don't allow these temptations Òun ló fi gbúdọ̀ máa to gbàdúrà make you pé stumble. Olúwa That's why you should má mọ̀ pray jẹ́ ìṣubú sínú that Lord don't ìdánwò. let me fall into temptation. Ìdí kejì The second, ènìyàn máa ń ṣe Reason? nǹkan ṣe. man can make You wrongs or ìwọ errors. kankan lè ṣe nǹkan ṣe. You as a person may be Ìyàwó ẹ̀ wrong. lè ṣe nǹkan ṣe. Your wife may Ọkọ ẹ̀ go lè to ṣe error. nǹkan ṣe. Your husband Àwọn ọmọ may ẹ̀ go lè to ṣe error. nǹkan ṣe. Even your children Ọ̀gá may ẹ̀ go níbi to iṣẹ́ error. lè ṣe nǹkan ṣe. Your boss in your Pastor place of church work gan lè ṣe go nǹkan to ṣe. error, and even your pastor in the church Tí may gbogbo go àwọn to yẹn bá error. ṣe nǹkan ṣe, If ìka all àfẹ́ these jù. people go into wrong or yes, Ìjọba lè ṣe nǹkan ṣe kó affect gbogbo orílẹ̀-èdè. making you to go into wrong or to temptation. Kódà ibi tí Even the Nàìjíríà gbà government- kọjá, Olúwa ló lè gbà wá government lọ́wọ́ of the country, ìdánwò. Even this is Àgbẹ̀ ló temptation. lè gbà wá lọ́wọ́ ìdánwò. It's only God that can Torí mi ò tí ì gbọ́dọ̀ yìí dáadáa, make ojú us òní take tó máa through báyìí. temptation. Ọlọ́pàá àti DSS ló wọ́n blọọkì National Assembly. Even the National Tí Assembly gbogbo ẹ̀ lè kankan was lójú blocked èyí tó mọ̀. today. To this Ìkànnì ẹ̀ lẹ́yìn day, tó máa bọ̀ ní. Tí gbogbo ẹ̀ lè I kankan. read the headline. Kódà Things tí wọ́n were tàn bá ní things ìyípadà, are tough. olórí DSS ti fara gbá, Ọ̀ṣínbàjò ti ní kó máa lọ lé ẹ̀. The boss of Bàwùdá ó ti ní kó máa lọ NDLEA kíákíá. Ìlú ti dàrú has been lónìí. affected. Lójú òní tó mọ̀ yẹn, Àbújá ti dojú dé, ó ti dàrú. Everything is in disarray. Àwọn sójà àbí àwọn ọlọ́pàá tó pọ̀ sí ìbọn. Léṣì pé kí Sàràkí wá sí assembly àwọn olórí ibẹ̀ ti dojúrú lónìí lójú òní tó mọ̀ yẹn. That the Sharaki should come. Then things went into disarray. Anybody ló lè ṣe nǹkan ṣe. Anybody can Léṣì go ṣe into ṣe sọ pé error a ò lọ́wọ́ ń bẹ̀ o, or can a ò make lọ́wọ́ ń bẹ̀ o, wrong. a ò lọ́wọ́ ń That bẹ̀ o. and we don't have any hand in Ọ̀rọ̀ ti it. ṣẹlẹ̀ tán. Something that happened Ìgbà tán rí i pé ọ̀rọ̀ ọwọ́ kò ṣeé yanjú mọ́. when it was Gbogbo unsettled. ogun ìbájà lónìí. Obìnrin kankan ti ẹ̀dìdẹ báyìí tó lọ sọ́dọ̀ woman ọ̀yà was- shoot me I want to go in. Wọ́n That- gbé fídíò ẹ̀ jáde. It's Shoot not- me I want to go in. That Shoot me. she should be shot because she wanted to Wàhálà ti tó enter. nìyẹn. Because there is a problem. Gbà á lọ́wọ́ ìdánwò. Deliver us from Mo ní kọ́ lọ́n kó ṣe temptation. àwúrẹ́. Deliver us from temptation. Má jẹ́ ń ṣe wagu, má jẹ́ ń gbé Lord, don't let me ọ̀rọ̀ orílẹ̀-èdè misbehave. lè jẹ́ kéèyàn kẹ́rù ẹ̀ kó Even the sáà issue of níbi the bẹ́ẹ̀ kọ́. country may make Ẹ ó you jẹ́ àfi gbádùn to gbàdúrà misbehave, rẹ ni. making you to Ó want dàbí to ilé ìdáwọ̀ leave gbọ́dọ̀ your bẹ́ẹ̀ fún mi position. tó kẹ́rù tó mi lọ báyìí bá Just ìlú like yóò somebody dé o. who Èèyàn passed adédè his fi belongings ìpè rẹ̀ lẹ̀. and was going. Wàá kúrò níbi tọ́lọ̀ ń pè ọ́ sí. You will live where Wàá God ní has bí ò ṣe é planted gbé. you, saying you cannot cope, Wàá ní bí ò ṣe é gbé. that you cannot even live here. Ìgbà tá a travel last year, When we traveled last year, ọ̀gọ̀ọ̀rọ̀ ló lọ tí ò padà wá mú. some people went Mo jókòó. there and didn't come back. Mo ní ìgbà míì ẹ̀ lè bú àwọn ọmọ tó ń sá lọ. And I looked at it and Mo said, lẹ́ẹ̀lì- you can't just they are Lẹ́ẹ̀lì bú àwọn ọmọ tó people ń with sá the lọ. children that were running away. O lè bú àwọn ọmọ tó ń sá lọ You nígbà can't míì. just rebuke Wọ́n rí them i pé when àwọn ará they bí o. see Abẹ́ẹ̀ that ni these wọ́n ṣe people are not ready gbogbo to learn. àwọn PDP tó 2015 and 14 The PDP wọ́n dá of APC 2015, wọ́n ti tó padà dé bí. They went to APC, later they decamp again to PDP. Kó tó dọ̀là báyìí wọ́n ti tún lè dé ADC. Then tomorrow they may decamp again to another party. Àpábí òtọ́ ń sọ báyìí wọ́n ní wọ́n ti ń fi SEC falẹ̀ mọ́ ó ti lọ gba Buhari lọ́wọ́ lábẹ́rẹ́ London. Akpabio has Ó ti went lọ gba to Buhari shake hands lọ́wọ́. with Èsì mi Buhari jẹjẹun, mo ti dẹgbẹ́ yín. that Ó ti decide báyìí fóònù decamp. PDP. He resigned. He decamped Torí àwọn tó bá from ti PDP wọ́n ti di èèyàn mẹ́rin. to APC. Gbà wá nínú kí ni mo pé èèyàn mọ́. Deliver us from temptation. Kìrìsìtẹ́nì lè ṣinú rò. Christians may think Abẹ́ ìgbésẹ̀ Paul ó ní tó bá jẹ́ kíkì ayé nìkan ni àwọn àdìrẹ̀ sínú Kristi àwa jẹ́ kíni. it is only in this Young time that we graduate. have hope. Ní sàtífíkẹ́tì Then tó ń wo we are sàtífíkẹ́tì mẹ́ta demonstrated. ọ̀pọ̀lọpọ̀ ní first degree masters ẹni ní Many masters have méjì degrees, tó masters, fi ṣàkó òbúra sílé tí ò ní fi ṣiṣẹ́. And not have any work to do. Má jẹ́ ìṣubú sínú kí ni mo pé wà Lord, ìdánwò. don't let me fall into temptation. Because people make wrong decisions around us. Àwọn Are you tí listening to me? wọ́n ṣe àwọn àṣìṣe. Mo kàn fẹ́ kí àdúrà bàbá Ní ẹ̀gbẹ́ ìkójú wa wa. ní o. I want us to understand Ẹ̀kẹta this prayer. The èsì third náà one, ń ṣe lára wa. even Satan Ni mo ń is ṣe. serious. Ipò tẹ́ wà yìí, This ipò position ọba, you are, ipò kí ni mo you pé are in ipò the ọba. position of the king. You are in Ipò the ta ni position of ipò the ọba king. ipò àlùfáà. This position of the Ẹ ti priest. dọmọ lójú bàbá. You have become Ó the ń happy bí of èsì God's nínú. heart.
bó ṣe Satan ń is kú angry gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n and lójoojúmọ́ nìyẹn. throw me around in anger sádẹ̀ máa wá láti dán yín wò. and he will be coming to tempt o you. gbọ́dọ̀ gba ládùúrà. Then you have to pray. má jẹ́ ìṣubú nínú ìdánwò. No, don't let me fall into tí ìdánwò bá dé temptation. Olúwa má When jẹ́ temptation kó gbé mi mì. don't let it swallow me má out. jẹ́ kí n fàyè sílẹ̀ fún Don't let ìdánwò. me give temptation má any jẹ́ n control. kọsẹ̀ má jẹ́ kí n mẹ́nikẹ́ni Don't let me kọsẹ̀. hear. Don't let me Ẹ jẹ́ ká gbàdúrà make lórúkọ anybody Jésù. stumble. Let's pray. má fà wá sínú ìdánwò. And lead us not má into ṣe ní ká máa gbà temptation. lójoojúmọ́ nìyẹn That tó is gbà how we lálẹ́ are má fà supposed mí to pray. sínú Pray ìdánwò. tonight. Lead me not into temptation.